mi ẹ wo àwọn tó lọ bá bàbá Tinubu láti lọ pètò pèrò pẹ̀lú ẹ̀, láti lọ fi orí lu orí, láti lọ fi àyà lu àyà, láti lè fún ní ìmọ̀ràn. Wọ́n láwọn bíṣọ̀bù àwọn eléyìí real one ni o, kì í ṣe fake one tó jáde ń jọ sí tó wá campaign fún bàbá Tinubu. Àwọn real one yìí wọ́n lọ, ṣùgbọ́n èsì tí bàbá Tinubu fún wọn èsì tí ò bá kùn gbé ni. Àgbàlagbà tí ò ní bẹ̀rù Ọlọ́run ni èsì tí bàbá Tinubu fún wọn. Bàbá Tinubu lòun ti bá hunger nílẹ̀, he has met hunger before kóhun tó débẹ̀. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé bàbá Tinubu yìí náà ló sọ pé ohun tí Buhari ṣe é lẹ̀ làwọn máa continue, làwọn máa tún máa tẹ̀lé. Buhari ti fìyà jẹ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ kóòtù òjìrì, ìyà ti jẹ wá. Àwọn ọlọ́wọ́ wa ti fi orí wa, wọ́n ti fi gbá pààrọ̀. Nítorí pé kí ni àwọn ń rí jẹ, àwọn ń rí mu, àwọn ń rí wọ̀, àwọn ń rí bí sùsì. Àwọn ọmọ wọn dẹ̀ wọ́n ṣe ń lọ sí Amẹ́ríkà, lọ ń lọ sí London, lọ ń bọ̀. Ẹ lọ wo aago ọwọ́ ọmọ bàbá Tinubu, over 340 million naira ló fi rà. Ẹ sọ fún mi ọmọ mẹ̀kúnnù wo ló ní 300,000 lóṣù tó fẹ́ fi jẹun. Aago lásán nìyẹn o. Pléènì tí bàbá Tinubu ń wọ̀ lẹ́yìn tó lóhun òun yọ subsidy ni bàbá Tinubu ra pléènì 150 billion. Ọmọ olódò ọdẹ yín nìyẹn o, bàbá yín nìyẹn o. Bàbá oníkòmọkòtò tí ọmọ nǹkan tó ń pè ní financial prudence. Bàbá yín tí ọmọ yìí pé Oliver Twist kò lè ever yó, ó máa ní want more ni. Bàbá Tinubu is a prodigal father, prodigal grandfather. Tí wọ́n bá ní great grandchildren, wọ́n ti di prodigal great grandfather. Ìgbà yẹn náà ni bàbá Tinubu ra yáàtì. Èmi ò rò pé bàbá Tinubu wọ́n bí wọn pẹ̀lú swimming pool nílé wọn. Ṣùgbọ́n ó ra yáàtì tó fi ń gbé nǹkan oríṣiríṣi wọnú ilé lọ káàkiri. Bàbá Tinubu gba àwọn Colombia gan kọ́ní airline sọ́dọ̀ kan lè wọ́n máa gbé ògùn olóró wá bá ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Ìgbò. Tẹ́yìn bá ti ń mú tẹ́yìn ya mùsùà, àwọn máa di multi-millionaire, multi-billionaire. Nínú ìtàn àbábọ̀ ìbàbá Tinubu gan máa di trillionaire mọ́ wa lọ́wọ́. Àwa ò bínú tó bá jẹ́ pé ọ̀nà àti rí owó ọ̀nà dáadáa ni, why not? Ó mì pé wọ́n ní economic ingenuity, financial strategy tó fi ń mèkó owó. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ògùn olóró náà fẹ́ máa produce, tí wọ́n fẹ́ máa fún àwọn ọmọ wa àti ìran wa mu. Tẹ́yìn kan náà ń sọ pé nǹkan tí bàbá Tinubu ń ṣe kó máa ṣe lọ ẹ̀wọ̀n ẹ̀yìn náà máa bá wọn jẹ́nu ìyá yẹn ni o. Èmi ò ní purọ́ tàn yín jẹ. Kì í ṣe olè tó gbé ẹrù dání nìkan òun ló lè. Ẹni tó gbà lọ́wọ́ olè lòun náà. Yẹn ló ń pè ní accessory after the fact. Ẹ̀yin ọmọ ìyá mi, mo mọ̀ pé kò dùn mọ́ mi nínú yín bí ṣe ń gbé bàbá Tinubu wá jáde. Torí pé kí ni? Ẹ wo gbogbo àwọn tó surround bàbá yìí. Tí wọ́n bá ti lọ sẹ́wọ̀n rí, wọ́n á rí ọwọ́ wọn ní kúkí jà. Tí wọ́n bá lọ, wọ́n máa wa kùsà lọ́fẹ̀ẹ́ lófò. Tí wọ́n bá lọ, wọ́n máa gba bribery and corruption ti bà iye wọn jẹ́. Ó bẹ̀rẹ̀ láti orí Wálé Ẹdun for more than 30 years tó ti ń bá bàbá Tinubu ṣe. Bàbá Tinubu ti wá bìkan sọ́sí nísìn torí pé ọ̀rọ̀ wọn kò bára wọn lọ́mọ́. Akínwùmí Àǹbọ̀dé, former governor of Lagos State. Bàbá Tinubu ló gbé síbẹ̀ o torí ẹ má jẹ́ nkúrọ́tọ̀ yín jẹ. Ẹ̀gbọ́n mi ọmọ ọ̀yá mi ó fẹ́ contest primary àbíbo ló ń pè wọ́n ti wọ́ dànù. Ọmọ Èkó nìyẹn, ọmọ Sàlẹ̀kò. Akínwùmí Àǹbọ̀dé ọmọ Ẹ̀pẹ́ ni, ọmọ Lagos State ní ẹ̀gbọ́n tèmi. Bàbá Tinubu ló ń select, ló ń elect, ló ń appoint. Bàbá Tinubu ti sọ̀rọ̀ wọn di emperor sí wa lọ́rùn. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ ìyá mi kan wà tẹ́ ẹ̀rọ orí jinlẹ̀ nítorí pé ẹ̀ ń jẹ nídìí màdàrú, ẹ̀ fẹ́ òtítọ́, ẹ̀ dẹ̀ fẹ́ kí nǹkan kó dáa. Ẹ̀ má ní kí mẹ̀kúnnù kó máa ṣàlẹ̀ jẹ, as long as ẹbí ti ní ara yín, àwọn ọmọ yín, ìyàwó ti yín tí wọ́n bá ti ṣàlẹ̀ jẹ, tí wọ́n tọrọ jẹ, kò sí tó kàn yín. Ẹni àmọ̀rí ò bá kú lọ́rọ̀ yín, àmọ̀rí gan kò bá kú. Ṣùgbọ́n ṣẹ́yìn rò yí pé gbogbo irú ìwà bẹ́ẹ̀ yẹn ó dùn Ọlọ́run nínú. Ọlọ́run là ń pè ní Ọlọ́run tó ń dájọ́ afẹ́yín pẹ́ran. Ìyí tèmi àti ẹ ò rí, gbogbo ẹ̀ ló wọ̀n kedere síwájú Ọlọ́run. Mi ìwà wá lẹ́ni láti wá bẹ́ẹ̀ni kankan jà, ó máa ń wù mí kí n máa ṣí yín létí torí pé kí ni ọmọ Ọlọ́run ni mí, mo dẹ̀ mọ mission tọ́lọ́run gbélé mi lọ́wọ́. Jẹ́ kí n jáde kí n lọ sòótọ́ pẹ̀lú àánú àti ìbẹ̀rù. Òun kì í ṣe ìbẹ̀rù bàbá Tinubu, kì í ṣe ìbẹ̀rù bàbá Ọbásanjọ́,
kì í ṣe ìbẹ̀rù Àtíkù àbí Galadima kò sí tó fẹ́ ṣe fún mi ju gbogbo tó ti ń ṣe náà lọ wọ́n ti mú ọmọ Yorùbá wọ́n ti sọ wá di go song wọ́n ti sọ ẹ̀yin ọmọ kóòtù òjire di ìrú wọn bẹ́ẹ̀ tramadol wọ́n fún wa mú ní o àbí codeine lọ́dà mọ́nú gàrí fún wa tá wà mú kò yé mi ò ẹ̀yà ara mi Amẹ́ríkà ni mo wà mi ì fi bẹ́ẹ̀ láìkì gàrí nítorí pé I suffered asthma as a kid bí mo bá jẹ tí n bá mu gàrí it could be once in 3 months èlùbọ́ ni máa ń sábà jẹ ṣùgbọ́n ìyẹn ara mi mo fẹ́ pàkíyèsí yín sí nǹkan kan lóòótọ́ bàbá Tinubu kọ́ ló gbé hunger wọ Nàìjíríà ṣùgbọ́n ẹ wo ìgbà tí bàbá Tinubu tó jẹ gọ́vnọ̀ that is probably 20 years ago ẹ sọ fún mi pàtó ẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́ benefit wo lẹ ní ṣe lọ sí hospital wọ́n treat yín ẹ̀sán wọ́n pẹ́ṣẹ́rẹ́ nítorí ẹ̀yin ará mi irọ́ dùn sọ adùn lẹ́nu wa ádàbí pàápàá fi ọ́nì sí ẹnu oyin sẹ́nu mo ṣẹ̀ṣẹ̀ dé láti church ni mo wá gba ọ̀dọ̀ pharmacist lọ pé kí n lọ gba oògùn mi ṣẹ́rẹ́ oògùn yẹn wọ́n máa ń dè mọ́ apá mi ni wọ́n ń pè ní sensor wọ́n ń pè ní Descom 7 sensor òun ló monitor diabetes mi tó bá ti ń dún ti bá wò á yà kó sọ fún mi pé blood mi ó ti wà too high or too low mo mọ ohun tí máa ṣe nígbà tí mo wá lọ bá wọn wọ́n pe doctor send oògùn yẹn sí wọn torí wọn láti máa approve ẹ̀ every 30 days ni in case the situation mi bá change so that wọ́n lè take me off it wọ́n win me off it so they called my doctor the doctor sent them the prescription when I went to the pharmacy to collect the prescription they told me that a new advanced Descom 7 is now in place. I should tell the doctor to write the new advanced prescription, which is good. But when I told the doctor wrote another prescription. They received it. And when I went there to collect this new advanced Descom 7, which I'm supposed to use, one for 15 days, then I changed it. They told me they don't have it in stock. Come and see how angry I got. I got so angry, they had to be scouting around to find me that medicine. My pharmacy were going all over the city to look for that sensor. Because already, the sensor has been late for more than 5 days. And they know that it is dangerous for me not to have it. My friends, ẹ̀yin ọmọ ìyá mi, àwọn pharmacist yìí ń lọ dùgbàdùgbà lórí kọ̀mpútà ọmọ Nàìjíríà tó wà ní pharmacist tí mo bá lórí ìjókòó. Dàtí mo sọ fún wọn pé tí ẹni tí ń bá ṣe mí, máa pe ọmọ mi, máa pe lọ́yà. Nítorí pé tí blood mi bá wà tún low, mi ò ní mọ̀ torí sensor yẹn ló máa fi pariwo, ló máa ń pariwo sí mi létí pé lọ ṣẹ́ẹ̀kì kíní ẹ̀ o. Ẹ̀rù bà ó rò pé máa ṣe ń tòótọ́, kò tí mo kàn fi jẹ aláyà ní ìmí láti ṣe nǹkan kan torí pé kí ni ẹ̀yin ọmọ ìyá mi láti bí ọdún kẹjọ tí mo ti ń suffer from diabetes mi ìsọ kọ́bọ̀rì ọ̀fẹ́ ni mò ń gba oògùn ọ̀fẹ́ ni mò ń gba abẹ́rẹ́ ṣùgbọ́n bàtọ́ máa di ìjọ tọ́lọ́wọ́ ò tí ì ní oògùn yìí tí wọ́n rí bí ṣe bínú wọ́n bá mi wá ibi tó ti bá mi wá afẹ́ tó 20 minutes away from ilé mi ìkan wà bíi 45 minutes wọ́n ní èwo ni mo fẹ́ kí n lọ gbà á mo ní rọlẹ̀ pa mi ò lọ sí anywhere ẹ̀yin lẹ́ máa lọ gbà á tẹ́ máa mú wá sí ọ́fíìsì yín bí báyìí mi ò rẹ́dì àgbàlagbà ni mí mi ò rẹ́dì láti dààmú ọmọ mi tó bá dẹ̀ ń gbé bá mi lọ gbà á kò sí around torí náà yín ní kẹ́ wá bẹ́ ṣe máa gbà á kẹ́ mú padà wá síbi location ni ẹ̀yin ará mi oògùn yẹn ti rẹ́dì níjọ́ kejì oògùn tí mo ń sọ yìí ìjọ́ kejì tí mo bá wọn fa kí náà ṣe pé mo fa kùrà kúkú kan sọ̀rọ̀ ni wọ́n lọ gẹ̀ẹ́tì oògùn yẹn fún mi níjọ́ Friday ni mo lọ oògùn ti rẹ́dì lọ́sàn-án Sátidé ọ̀tún tí wọ́n fẹ́ fàyọ pẹ̀lú yín ni pé nígbà tí mo ń bú ramúramù kò sẹ́ni tó bú mi kò sẹ́ni tó sọ fún mi pé ṣe bọ́ọ̀fẹ́ là ń fún ẹ lóògùn yìí kí ló dé tó ń pariwo kí ni wótòwótò tó ń ṣe ẹ̀ ṣe bọ́ọ̀fẹ́ ni ẹ̀yin ọmọ ìyá mi ọ̀fẹ́ ni mò ń gba gbogbo oògùn l'Amẹ́ríkà níjẹ́ tẹ́ bá wo the trajectory of the health system ta ní Nàìjíríà ǹjẹ́
ìjọba kọ́ pharmacy tó ń fún yín lóògùn tó ò bá tiẹ̀ fún yín lọ́fẹ̀ẹ́ tó òògùn bá jẹ́ 10 naira kan ní kẹsàn 5 naira ǹjẹ́ tó bá tẹ̀ tún wá lóògùn yẹn ṣé original ni Taiwan ni Tai2 ni àbí completely fake ẹ̀yin ará mi ẹ wò mí dáadáa mo ti kọjá 70 láti April mo ti 70 May June July August mo ti 70 3 months and 24 days tó sì ń kankan tó ṣe mí mò ń jẹun mò ń bẹ́ mò ń sọ̀rọ̀ mò ń kọ̀wé torí pé kí ni health system tí mo bá nílùú yìí ó jẹ́ kí n mọ̀ wípé ìkà làwọn tó olórí wa the health system tó wà ní Amẹ́ríkà ó lè má lówó wọ́n á sì bẹ maintain life wẹ to almost 85% better than you really have ṣùgbọ́n ẹ wo ibi tí ẹ wọ ẹ̀yìn èèyàn ọmọ ìyá mi torí ẹ ní bàbá Tinubu òǹkọ́ ló gbé díìsì wọ̀ òǹkọ́ ló gbé dàtì wà ǹjẹ́ láti ìgbà tí bàbá Tinubu ti jẹ gómìnà Lagos State ó di hospital mélòó tó kọ́ tí irinṣẹ́ wà ń bẹ̀ oògùn wà ń bẹ̀ táwọn doctors wà ń bẹ̀ ẹ lọ sí general hospital bó ṣe tóbi tó doctor kan àbí méjì ló máa wà ń bẹ̀ èmi ni mo sọ fún yín tí n bá lọ rí doctor mi tó bá ń tọ́jú mi lọ́wọ́ ẹlòmíì máa wà ń bẹ̀ pẹ̀lú ẹ̀ torí pé mo jóbìnrin wọn ò fẹ́ pé kí n jáde kí wọ́n sọ pé doctor fọwọ́ kàn mí ní bàdí nǹkan kan doctor kan nọ́ọ̀sì kan doctor kan associate ẹ̀ kan ẹ̀yin ọmọ ìyá mi gbogbo nǹkan tí mo ń sọ yìí kì í ṣe pé mo fi ń bínú sí yín o mo fẹ́ ká jí kájọ rorí along the same pathway pé kẹ bá ní bí Nàìjíríà ṣe rí yẹn ó tẹ́ yín lọ́rùn ó ṣe mí láàánú tẹ bá wá sọ pé ẹ̀fẹ́ bó ṣe rí ta wá ń suggest nǹkan tó yẹ kó take place nǹkan tó yẹ kí bàbá Tinubu ṣe sí ìṣẹ́ pé òun ni president òun ló wà lórí àpèrè tí gbogbo yín wá ń bínú ẹ̀yin tẹ́ ìbínú ẹ̀ ń yìn ẹ̀ ń kí sí àṣẹ ẹ̀fẹ́ sòótọ́ ọ̀rọ̀ torí pé ẹ̀fẹ́ kọ́ mú yín pa ibi tá a sọ sí kọ́ la máa kú sí ẹ̀yin ọmọ Yorùbá ògidì ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀ ká lè tètè débi tí à ń lọ àwọn àìsòótọ́ ọ̀rọ̀ láti bí 20 ọdún 30 ọdún ló gbé wa débi tá a wà yìí o ọmọlúwàbí ṣẹnu jẹ́jẹ́ mutí má jẹ́ kí n sọ̀rọ̀ kí gómìnà mi má mú mi pa ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ tí a bá dìde sí òtítọ́ irọ́ ló máa pa wá o irọ́ ló máa pa wá ó wá yà mí lẹ́nu pé kì í ṣe àwa nìkan ló máa pa á pa àwọn ìrandíran wa tá à tí ì bí ẹ̀yin ọmọ ìyá mi ẹ jí we are not on codeine we are not on tramadol we are not on colos we are in bondage wọ́n ti dè wá mọ́nú ìgò wọ́n sọ wá di àgbàdo inú ìgò tó fẹ́ máa mú jẹ lẹ́yọ kọ̀ọ̀kan wọn ò kíà to waste us tọmọtọmọ tọkọtọkọ tayátayá wọ́n fẹ́ waste ìgbésí ilé ayé wa nítorí pé àwọn fẹ́ máa jẹ nídìí mọ̀dàrú ẹ̀yin ọmọ ìyá mi ẹ dìde mi ò mọ̀ gbà tó kù fún mi láti wà nílé ayé ṣùgbọ́n kò tún ní dẹ́kẹ́mi náà tún lọ káàṣì bára wa níbi tá a bára wa yìí ìyá mi kan àbúrò mi náà máa jẹ́ nítorí nígbà kan kú she was 66 about 2 years ago so tó bá wà láyé ńsìn she would have been 68 or 69. Dr. Fashakin, she was a lawyer, she was a nurse, she was kind, she has a generous spirit. Wàhálà ọmọ Yorùbá bá ṣe máa bọ́ lọ́wọ́ àwọn amúnisìn ó ń bá kiri ẹnu ẹ̀ ló sì kì sí o ẹnu ẹ̀ ló kú sí o. A gbọ́dọ̀ dádúró ọmọ ológo ni wá, we have potential, we have the wherewithal, we have the human capacity, we have the resources, physical, mineral resources to live an independent life as Yoruba ethnic extraction in Nigeria. But nítorí pé àwọn ajẹgúdú jẹrá kan, àwọn ọ̀jẹ̀lú èèyàn, àwọn ẹni bí, àwọn ìkà, wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ gbé wa sínú ìgbèkùn pé a máa wà pẹ̀lú Fúlàní náà ni. Nítorí pé kí ni wọ́n ti compromise, wọ́n ti wà complicit, they have become the accessory before and after the fact pé Fúlàní ń fi ọ̀bẹ jẹ wá lẹ́yìn níṣù, wọ́n ń fi ọ̀bẹ jẹ wá níṣù lẹ́yìn, àwọn dẹ̀ ń rí jẹ yẹn comes ni o bẹ́ẹ̀ pé kí Fúlàní kó make 100 million
wọ́n wá fáwọn ní 200,000 inú wọn dùn n tó belong sí orílẹ̀-èdè babala baba wọn. ẹ̀yin ọmọ ìyá mi o, my co-compatriots, my ọmọlúwàbís, my descendants of Oduduwa, 57% of what is made in the southwest àwọn Fúlàní ló ń ná fún o. tẹ́ bá wo the oil derivation wọ́n ṣe ń pín owó ọ́ìlì north east ni north west ni north central ni wọn contribute to nothing. south west tẹ̀ ṣe ń contribute to 3.5 wọ́n wá fún wọn ní 16%, but àwọn tó ń contribute to nada riem nothing wọ́n gba 21, wọ́n gba even the same táwọn gbà. ẹ̀yin ará mi o, my educated elite, the intelligentsia, ẹ̀yin gbọ́ngàn lè ń pa wá o nítorí pé ẹ rí nǹkan tó ń lọ ẹlẹ́ẹ̀kàwé ẹlẹ́ẹ̀lọ́gbọ́n ẹlẹ́ẹ̀lóye ṣùgbọ́n ẹ̀ níbẹ̀rù Ọlọ́run. That's why I call you miseducated elite. I call you intelligentsia imbeciles. Torí pé ẹ rí òtítọ́ ẹ dẹ̀ gbé ọ̀nà inú igbó lọ, ẹ rí ọ̀nà ẹ kó sínú kòtò, ẹ dẹ̀ fẹ́ káwa náà kó sínú kòtò tẹ̀lé yín, kò lè ṣeé ṣe. Àwa kan wà tọ́lọ́run ti la ojú wa tó ti ṣí wa ní ọpọlọ. The Lord has reset our brains. He has opened our inner eyes. He has alerted our spiritual discernment. Orí wa ti pé àti ró ti tọ́ a lè dúró sínú ẹrọ̀fọ̀ àti dọ̀tí. Yorùbá elite, Yorùbá intelligentsia, Yorùbá educated, miseducated, Yorùbás, you are the cause of our plight. You are the cause of our emasculation by the egregious activities of the Fulanis and undue advantage of our people who are beleaguered, who are needy, who are poor. You have weaponized poverty and lack to the extent that even the poor people are hailing you on a daily basis by you just throwing the remnant of your akara. And so, àjẹkù àkàrà sí wọn ẹni kò máa gan jẹ. Ẹ fún wọn lágbàdo èkúrú àgbàdo ẹni kò máa lọ fi tẹ̀bà. They have to run. Akúṣẹ̀ ni wọ́n. Àwọn ìyá wọn àti bàbá wọn, wọ́n ń ṣe kọmíṣánná, wọ́n ń ṣe mílíọ̀nìà, wọ́n ń ṣọmọ ọ̀tẹ́dọ́lá, wọ́n ń ṣọmọ fàjẹmírókùn. Nítorí náà kán lọ jẹun tó bá rí tí wọ́n fẹ́ lè ṣàlẹ̀ jẹ kán ṣàlẹ̀ jẹ. Ṣé bó ṣe yẹ ká yẹ rí nìyẹn? Ẹ̀yin so-called educated elite kí lẹ gbé wá láti ọ̀run? Kì í ṣe pé àánú lẹ́yìn náà rí gbà. Tí iléèwé bá jẹ́ iléèwé ọ̀fẹ́ tẹ́yìn enjoy nígbà Awólọ́wọ̀, kí ló ṣe tẹ́ ẹ̀ lè fún wọn ní education tẹ́yìn níyẹn so that àwọn náà wà in a better position láti take care ara wọn àtàwọn ọmọ wọn. Ìkànnì yìí o, you so-called educated elite, ẹ̀yin gangan lẹ́ ń pa àwọn ọmọ Yorùbá lẹ́kún, ẹ̀yin gan lẹ́ ń gbé ìbànújẹ́ wá bá wa, ẹ̀yin lẹ́ ń gbé tẹ́ńbẹ́lẹ́kún ìwà òṣì lẹ́ ń gbé kàwá lọ́rùn, ẹ̀yin lẹ́ gbé ẹsẹ̀ yín sí wa lọ́rùn tẹ́ ẹ̀ jẹ́ ká mí. Lóòótọ́ bàbá Tinubu á ní let the poor breathe. Bàbá Tinubu gan pa the poor, àfi the poor tó bá rẹ́dì láti lanu kan sọ sí lẹ́nu, àfi the poor tó bá ṣe nǹkan tí bàbá Tinubu fẹ́, àìdá kó lọ pààyàn fún ni o, kó lọ mú yàn balẹ̀ ni o, kó lọ jíwèé fún ni o. Ìyẹn nìkan ló máa rí àánú gbà lọ́wọ́ bàbá Tinubu. Babasha Lawali, the Secretary General of the Federation nígbà Buhari, ó ní bàbá Tinubu ò rí báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó máa ń ṣojú àánú. Ó ní ṣùgbọ́n ní ìtòhun rí bàbá Tinubu ń sìn, ó ní bàbá yín bàbá Mẹ́sẹ̀rẹ́gbẹ́, ó ní he has lost his soul. Èmi ò bìlí pé Fúlàní ló máa sọ yẹn o, kò tí ń ṣe Fúlàní, kò ń ṣe Haúsá, but north ló ti wá, láwa àwọn minority ní north ni. Babasha Lawal, ọ̀bíà bàbá kàdé ló ń pè, but CHIR ló gbẹ̀rù okò ẹ̀, Babasha Lawal. Ó ní bàbá yín, ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń pariwo bàbá wa, ó ní bàbá yín bàbá Bọ́lá Ahmed Tinubu, Adékúnlé ọmọlódò ọjọ́ ọmọlódò orin. Babasha Lawal claimed and maintained that Baba Tinubu has lost his soul. Ẹ̀yin ọmọ ìyá mi jẹ́ mọ̀ nǹkan tó jẹ́ kéèyàn lose his soul èèyàn. Ọlọ́run gan sọ wípé if you gain the whole world, gbogbo tó wà láyé tó bá jẹ́ tiẹ̀ tó bá sọ ẹ̀mí ẹ̀ nù, ó ló ti sọ gbogbo ẹ̀ nù. So Babasha ń pàrokò fún wa ní pé even though Baba Tinubu lówó,
ó lẹ́fọ̀n ó lé nǹkan náà ṣùgbọ́n nítorí pé ó ti sọ sọ́ọ̀lù ẹ̀nù kò ní nǹkan kan o mo dẹ̀ agree bí mi bá tiẹ̀ láìkì role tó ń gbọ́ play nígbà bàbá Buhari mo gbà pé bàbá Tinubu ti sọ sọ́ọ̀lù wọn nù wọ́n ti ta sọ́ọ̀lù wọn fún Satan pé nǹkan tó bá wọn àwọn làwọn máa ṣe bí ọdún kan sí ọdún kan àbọ̀ Ọlọ́run fi ń yé mi pé bàbá Tinubu is a stubborn goat ìgbé máa ṣe ṣọrùn kọ́lí bí máṣíìnì ìbò yẹn wọn ò ní gbọ́ wọn nígbà ìfẹ́nú ẹ̀ ló máa ṣe ṣùgbọ́n tó bá gbé ìfẹ́nú wọn tó máa tẹ́ àwọn èèyàn lára tí kì í ṣe pé máa dá wàhálà fìtìnọ́tì bìlísì fún wa á pàtẹ́wọ́ fún un ṣé bá ń pàtẹ́wọ́ mú bàbá Awólọ́wọ̀ tó ti kú láti ọdún 38 39 years ni bàbá Awólọ́wọ̀ ti kú á ṣe rántí wọn torí pé a rí iṣẹ́ biribiri tó ṣe kalẹ̀ èmi iná ìlọjá ìsìn bàbá Tinubu tí bá rí n tó ṣe tó dáa ẹ má gbàgbé ẹ̀yin èèyàn mi bàbá Tinubu ló gbé Buhari wá o èmi ò mọ̀ pé òun ló gbé wá o ẹnu wọn ló fi sọ pé Buhari ṣe kínní olùlẹ̀ Buhari ṣe kejì olùlẹ̀ láti jẹ́ president ó ṣe ẹ̀kẹta ó fẹ̀lì òun yìí lòun lọ fi owó ń gbé wá tí ò bá dẹ̀ jówó wọn owó òlù tí ò bá jówó òlù á jẹ́ owó kékeré ní owó gbó torí mafioso ni bàbá Tinubu drug baron ni bàbá Tinubu tẹ bá fẹ́ kẹ́ gbọ́ tẹ bá fẹ́ kẹ́ má gbà kò sí evidence ẹ lọ sórí íńtánẹ́ẹ̀tì ẹ̀rí ibi tó ti seize $460,000 lọ́wọ́ bàbá Tinubu ìyí tó bá lè forfeit $100,000 nínú yín ẹ jáde kẹ́ sọ tẹ́ ẹ bá ṣẹ̀ tẹ́ ẹ jẹ́ jalè tẹ́ ẹ gbégbó tẹ́ ẹ gbé cocaine ẹ jáde kẹ́ wá sọ pé Amẹ́ríkà kan seize owó yín ni $460,000 nígbà tí bàbá Tinubu operate ní Chicago drug ló ń pẹ́ dù but kò sí ìtókàn àgbà òṣìkà ni wọ́n wọ́n máa rò pé àwọn get away with it ẹ sọ fún wọn pé irọ́ ni àwọn ọmọ wọn jẹ́ ń bẹ̀ àgbà tó rò fún ọ̀kà lọ́rọ̀ bàbá Tinubu ó ti di dandan wọn wọn jẹ́ ń bẹ̀ ó pẹ́ ó yá ni the onslaught of the Almighty the pure judgment of justice of God will alight èmi pẹ̀lú yín lè má sí ń bẹ̀ ṣùgbọ́n ẹ ti gbàgbé pé a máa mú àáfàá ó lè má jẹ́ ìṣojú ọmọlé kéwú tí bàbá Tinubu bá máa jẹ́ ìyá wọn èmi àti ẹ lè má sí ń bẹ̀ ṣùgbọ́n ó dá mi lójú bí Ọlọ́run ṣe wà tí ẹ̀mí rẹ̀ ń bẹ bàbá Tinubu ò ní lọ lára má jèrè iṣẹ́ ọwọ́ wọn gbogbo àwọn tí mo mọ̀ tó jẹ́ ẹni bí nínú fámìlì mi torí ẹni bí wà nínú mi nínú wọn wọ́n jẹ bàbá láyà kan tó lọ bẹ́ẹ̀ ni tọ́mọdé ń gbọ́ mi wọ́n mọ̀ pé láti bẹ̀rẹ̀ lẹ́nu mi tó ti ń sọ̀tọ̀ àwọn tó jẹ́ ẹni bí nínú fámìlì mi wọ́n jẹ ìyà kan tó lọ sí ọ̀run alákejì wọn nítorí náà tẹ́ bá bìlíf pé bàbá Tinubu yín ohun tó ń ṣe ó da ẹ jẹ́ ká ní sùúrù ẹ jẹ́ ká ní sùúrù Babangida ó dára gbogbo owó ẹ̀ nígbà tí ó wà nínú agbára ẹ wo Babangida lẹ́nu ibi tó wà yẹn kò ní dìde kò ń ṣèpè mí kọ́ ìdájọ́ Ọlọ́run ló dé sí ẹ gbọ́ mi ẹ̀yin èèyàn mi where ex-president Ibrahim Babangida is today he will not leave that wheelchair it is a judgment from the Lord whether you like it or not they can take him in his wheelchair into his plane but it's never going to be the same. He will wish death comes upon him, but death is not ready to come. He will face the consequence or consequences of his egregious and wicked activities over the Nigerians. Tẹ́báníyà ò ní dé ẹ̀san ò ní ké ẹ lọ bí bàbá Ṣàgàrí Ṣéhù Ṣàgàrí á sọ fún yín nítorí pé tí mo mọ̀ nípa Ṣéhù Ṣàgàrí ìmí ò mọ́nú yín ẹ mọ̀ pé Ṣéhù Ṣàgàrí yẹn kó tó di pírẹ́sídẹ̀ǹtì aláboyún 19 ló wọlé nítorí tí ẹ o àwọn iṣẹ́ ibi tí àwọn olórí Nàìjíríà ń ṣe tán rò fáwọn mú jẹ nígbà tó yá Ọlọ́run ọ̀run o Ọlọ́run alápá kábíkábí àrí ìró àlá alágbádá náà ọmọ 5 tí wọ́n ní nǹkan kan ṣe pẹ̀lú bàbá yìí ló kú níjọ́ kan náà nínú car accident àwọn 5 ọmọ tó bí ló kú èdè ìmọ̀jọ́ tí Ọlọ́run máa dá fún àwọn ìkà tó ń pa wá lẹ́kún tó ń pa ọmọ wa lẹ́kún tó ti sọ ọmọdé àwọn ọkùnrin wá di yahoo yahoo àwọn ọmọ tó yẹ kó máa dìde kó máa run the country wọ́n sọ wọ́n di scammers wọ́n sọ wọ́n di 419 421 wọ́n sọ wọ́n di cultists tó ń gé orí èèyàn tí ọmọ 20 year old tó ti pa èèyàn 4 already. àjẹ́ ń sọ fún bàbá Tinubu yìí ibi lóòótọ́ ìwọ kọ́ ló gbé lé ìwọ kọ́ ló ṣe ṣùgbọ́n tí mọ́tò tó ń gùn tó rà fairly used car
tó dẹ̀ mọ̀ pé ó nídìí bátìrì míì ó mọ̀ pé táyà yìí nídìí láti change ṣé o máa sọ pé nítorí pé bó ṣe rà á nìyẹn bó ṣe bá nìyẹn bó ṣe máa wà nìyẹn tó bá ní bẹ́ẹ̀ ló ṣe máa wà kó ṣe nǹkan kan níjọ́ tí táyà tó bá fọ́ lórí highway ikú ló fi ń ṣeré níjọ́ tí mọ́tò yẹn bá dákú mọ́tò tó tún ṣe nítorí pé bó ṣe rà á nìyẹn tó bá dákú iye owó tó máa fi gbé látòrí highway àbí ibi tó bá dákú sí ẹnu ayẹ ẹ tó ló ti ṣẹlẹ̀ sí mi rí mi ìtì ẹ̀mọ̀ pé mọ́tò yẹn ní problem níbi tó dúró sí nígbà tó máa bá mi gbé kúrò iye tó fi gbé kúrò bẹ́ẹ̀ ó lé ní $300,000 no $300,000 torí bí $158 mo fi gbé mọ́tò yẹn wọ́n bá mi wọ wálé $158 mo fi wọ́ mọ́tò tó dákú sójú ọ̀nà so tí bàbá Tinubu bá wá ń sọ pé bóun ṣe bá Nàìjíríà ebi ń pa wọn kò síṣẹ́ kò ṣáwo ǹjẹ́ n tó sọ pé òun rẹ́dì láti tún ìlú ṣe ǹjẹ́ ọ̀nà tó máa fi bá wa tó ṣe kọ́ ló máa wá but bàbá Tinubu ń sọ̀rọ̀ categorically ipe lóòótọ́ ebi ti wà Nàìjíríà àìní good employment ti wà kò sí good hospital kò sí security ǹjẹ́ ńgbà tí bàbá yìí bàbá yín bàbá Mẹ́sẹ̀rẹ́gbẹ́ ajẹlójú onílé jẹlójú àlejò òun ló bẹ̀ Buhari wá o bàbá yín bàbá Tinubu ló help Buhari bàbá jàgán sọ bàbá Chalawa ní sọ pé Tinubu ló help Buhari nígbà tí Buhari ò lè fẹ́ support ẹ̀ òun padà lọ bá Buhari pé wọ́n ti nǹkan tọmọkùnrin yìí ṣe jẹ́ ká support ẹ̀ kó lè wọlé ṣẹ́gbọ́n nǹkan tí Buhari wí Buhari ní ọwọ́ bàbá Tinubu ò mọ̀ òun ti gbọ́ gbogbo mọ́kùnmọ̀kún rádaràdá ṣùgbọ́n nígbà tó fẹ́ help ẹ̀ kò sọ bẹ́ẹ̀ o ó ti help ẹ̀ tó ti ṣe ọdún mẹ́jọ tiẹ̀ ń tẹ́ máa fi mọ̀ yí pé àwọn Fúlàní wọ́n mọ tó ń ṣe nìyẹn wọ́n ń lo agbárí ẹ̀yin ọmọ Yorùbá torí yín tó ti wọlẹ̀ wọ́n ń lo agbárí brains ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ̀ ní làákàyè Fúlàní ń tọ̀ yín wọ́n ń tan ẹlẹ́dàá yín torí pé wọ́n rí pé ẹ̀ mọ value ara yín Fúlàní ń tọ̀ yín pé ẹ̀ value nǹkan tẹ́ ní Fúlàní ń tọ̀ yín ẹ̀yin olówó ọlọ́lá politician igbá àwo wọ́n ń tọ̀ yín wọ́n ń gẹ̀rẹ́ sí yín torí pé wọ́n rí pé olè ọ̀kánjúà aláìmọ̀kòtọ́ ni yín so wọ́n mọ ibi tó ti máa mú yín ìwọ tó yẹ pé 50,000 lówó tó kó sí báǹkì tí Fúlàní wá kó 50 million síbẹ̀ fún ẹ tó ní kó lọ mọ́mọ́ yẹ́ ẹ wá ìmí inú yín ò ní ṣẹ́jú pẹ́ kẹtó bu gamalin sínú oúnjẹ fún àbúrò yín àbẹ́gbọ̀n yín kí máa pa wọ́n dànù. Bọ́lá Ìgè òkú fún ara ẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá náà lọ́nà sí tẹ̀fipá torí pé ó ń pariwo Yorùbá láti dá dúró Yorùbá láti dá dúró ó láti dá dúró. kò dẹ̀ ṣe yín bàbá Mẹ́sẹ̀rẹ́gbẹ́ tó pèrè ẹ̀ ní Olúṣẹ́gun Àrẹ̀mọ Ọbásanjọ́ alias ọmọ Joseph Oyejekwe of Anambra ẹnu mi gbà o ẹ̀yin ọmọ Yorùbá gidi ọmọ àlè pọ̀ láàrin wa àwọn ọmọ àlè wọ́n ní tí ilé bá ń tòrò àwọn ọmọ àlè bí ò tí ì dàgbà ni bàbá Ọbásanjọ́ ti dàgbò ti wéwú ó rẹ́dì láti bà gbogbo ẹ̀yìn ayé àwọn Yorùbá jẹ́ ẹ béèrè pé lórí àpèrè wọn kí ló ṣe Bọ́lá Ìgè mọ́dọ́rà tán ò rí mú torí pé bàbá Ọbásanjọ́ lọ́wọ́ ń bẹ̀ ní ìlọ́run ló pa o nǹkan ló lọ́lẹ̀ ló pa o but I can tell you he orchestrated it he engineered it ẹ béèrè lọ́wọ́ bàbá Ọbásanjọ́ yín pé báwo ni Dr. Ṣeun the original creator of OPC Oduduwa Progressive Council àbí kí wọ́n pè the man that started it he was a doctor medical doctor wọ́n accuse ẹ̀ pé ó gba 20 million lọ́wọ́ bàbá Ọbásanjọ́ tó bá jẹ́ pé bàbá Ọbásanjọ́ kò lọ́wọ́ nú ẹ̀ ó yẹ kó jáde kó announce fún gbogbo àwọn ọmọ OPC pé òun ò fún kọ́bọ̀ o pọ̀ tó ṣẹnu mẹ́rẹ́ wọ́n fi pín OPC ní tó dẹ̀ ń fẹ́ nìyẹn torí pé wọ́n mọ̀ pé OPC wọ́n lágbára láti bring government wọn down àṣẹyìnwá àṣẹyìnbọ̀ ikú pa bàbá Fáṣẹ̀hùn ni o ẹ béèrè lọ́wọ́ bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ bàbá tí ẹ̀yin ọmọ Yorùbá ń jù tẹ̀lé tí mo dẹ̀ ń pariwo fún yín pé bàbá Ọbásanjọ́ ò kì í ṣe ọmọ Yorùbá sẹ́ẹ̀ ṣùgbọ́n torí pé kò ní guts kò ní courage kò ní audacity or the boldness láti jáde pé yes òun ò ń ṣe ọmọ Yorùbá
Oyejekwe Joseph Oyejekwe ni bàbá òun, ọmọ Anambra ni, Igbo ni bàbá òun, ọkọ ìyá òun ni Ọbásanjọ́. Bàbá tó ń jẹ́ Ọbásanjọ́ yẹn Ṣàngósanjọ́ ló ń jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, nígbà tó di Kìrìsìtẹ́nì ló ń jẹ́ Ọbásanjọ́ tó fún bàbá yìí, bàbá Mẹ́sẹ̀rẹ́gbẹ̀ yìí, bàbá tó ń pa gbogbo àwọn ojúlówó ọmọ Yorùbá. Awólọ́wọ̀ ò di president wa o, ẹ bèrè lọ́wọ́ bàbá Ọbásanjọ́, ó prefer láti gbé fún Ṣàgàrí torí òun ni president gbà yẹn. Ọbásanjọ́ ó mọ̀ nípa bọ́n ṣe gbé election MK Abiola fún, torí pé kíni Babangida Junior ní ilẹ̀ army, wọ́n dẹ̀ jọ ń kó lùdù, wọ́n ń kó lábò. Ikú tó pa Bọ́lá Ìgè bèrè lọ́wọ́ bàbá Ọbásanjọ́. Tọ́pẹ́ Arótilé, the first female pilot combat pilot, ọmọ 24-year-old, àwọn Fúlàní mú mọ́lẹ̀ wọ́n pàdánù torí pé ó ń pa yánnayànna sáwọn Boko Haram bastard. Bàbá Ọbásanjọ́ ò raise eyebrow, kò já pátá. Bàbá Tinubu wọn bá yín mú lágbájá mọ́lẹ̀ wọ́n pa, kí lẹ ṣe? Ẹ ló sì kíni. Bẹ́ẹ̀ náà lẹ́ni kọ́ bá yín poison ẹni o, báwọn Fúlàní ló poison ẹni o, I don't know. Ẹ wá lẹ́ẹ̀fẹ́ ká lọ. Gbogbo ẹ̀yin ní o ṣépè fún yín o, mo fẹ́ sọ òótọ́ ọ̀rọ̀ ni o. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé wọ́n Nàìjíríà yẹn náà ló dáká wà, kí Fúlàní máa mú wa pa lẹ́yọ kọ̀ọ̀kan bí oṣù ọwọ̀ àbí odidi ọwọ̀ ló ń pè ní oṣù ṣọwọ̀, kọ́ máa yọ wá dànù lẹ́yọ kọ̀ọ̀kan. Mo ní bí bó bá ń bí ní kàṣà ìbí ni, àwọn alálẹ̀ àbí yín o. Àwọn èdìdí ọ̀run wá question yín. Àwọn ẹ̀jẹ̀ innocent blood tẹ́ ti jẹ́ kí Fúlàní padànù, tó máa ṣe oríire not for àwọn ìyá wọn àti bàbá wọn nìkan, fún orílẹ̀-èdè. Yálà ọmọ Yorùbá ni wọ́n ni o, ọmọ Igbo ni wọ́n ni o, àbáwúsá ni wọ́n, àbí Akwa Ibom, tẹ́ jẹ́ kí Fúlàní padànù nítorí pé ẹ̀yin ẹ fẹ́ dúró sí orí ipò. Mo ní ilẹ̀ abiyín o. Ẹ̀jẹ̀ àwọn wọ̀nyí ó máa kélé yín lórí o. Ẹ̀yin náà ò ní rí bá ti ṣe ẹ̀ ní lọ́nà gbégbá o. Àwọn alálẹ̀ ò ní yá fi yín o. Elédùmarè ò lè dáríjì yín nítorí pé kì í ṣe pé ẹ mọ nǹkan tẹ́ ń ṣe. Tẹ́ ẹ bá wá mọ nǹkan tẹ́ ń ṣe, àwa kan ti gbẹ́nu síta, ti gbójú síta, tá mọ̀ pé lè mú wa pa tọ́nà bá gbà yín láyè, ṣùgbọ́n Ọlọ́run ò ní fún yín láyè. À ń sọ fún yín pé ohun tẹ́ ń ṣe yìí kò bá ìjọba Ọlọ́run lọ. Ǹjẹ́ ẹ̀yin páyà Ọlọ́run? Ẹ̀yin tẹ́lẹ̀ ń rúùlù Nàìjíríà, ǹjẹ́ mọ̀ yín pé ohun ìfẹ́ Ọlọ́run lẹ́sìn ṣe ti dúró mbẹ̀, kì í ṣe pé ẹ lágbára yẹn, kì í ṣe pé ẹ mọ̀ ọ́ ṣe, kì í ṣe pé ẹ deserve ẹ. Ohun Ọlọ́run kó gbà yín láyè kẹ́ lọ kó tiẹ̀ lọ gbogbo ẹ ṣe fẹ́ ṣe, ẹ débẹ̀ gbogbo yín wá ń ṣe mọ́kún rádá yánná, ẹ dẹ̀ fẹ́ kí Ọlọ́run kó gbàdúrà yín, kó gbàdúrà ya yín, ọkọ yín, ìbátan yín, àwọn ọmọ yín àti àtúbọ̀tún yín. Ṣọlọ́run jẹ́ Ọlọ́run èké bí? Ṣálágàbàgebè ni Ọlọ́run wa ni? Ṣọ́pùrọ̀ ni Ọlọ́run wa ni? Ṣé aláìmọ̀kan ni Ọlọ́run wa ni? Ṣé ọmọ ẹ̀dá ènìyàn ni Ọlọ́run tó máa sẹ́ pé òun mú ìdájọ́ bọ̀, olúkálùkù yóò gba ìsan ẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀? Ṣé Ọlọ́run yẹn lẹ́mọ̀ àbọ̀ Ọlọ́run Sètánì tó ní kẹ́ máa ṣe bí lọ, òun support mi? Ẹ̀yin ará mi, láti bí ọdún kan àbọ̀ ní èmi Dr. Wunmi Lawal from Yoruba Global 1000 ni mo ti ń pariwo fún yín pé genetically modified organism ó ti wà, wọ́n ti gbé wá o. Akínwùmí Adésínà ó ti gba àlùmọ̀kọ́rọ́ yìí, ó ti gbà lọ́wọ́ Bill Gates. Bàbá Tinubu ti fún Bill Gates ní oyè ẹni tó yẹ ká sọ lọ́kọ̀ pa, ẹni tó fẹ́ pa àwọn èèyàn yín tẹ́ tó ń fún lóyè, tó bá fẹ́ pa 10 á pọ̀ 100 torí pé ó ti rí pé olórí burúkú làwọn olórí ta ní. Olórí burúkú ni lórí tó da lọ́rùn yín, lórí rò, nípayà Ọlọ́run, níbẹ̀rù Ọlọ́run, nífẹ̀ẹ́ àwọn èèyàn yín. So tí Bill Gates bá ní òun fẹ́ ọkàn àwọn èèyàn yín, òun fẹ́ ẹ̀dọ̀ wọn, òun fẹ́ kíndìnrín wọn, tó bá fún yín 1 billion á sọ ti 2 billion torí mọ̀ pé olórí burúkú yín tó ń bá ní kẹ́ mọ́mọ́ ìyá yín wá ẹ̀ mú lọ. Wọ́n ti study yẹn, Fúlàní mọ̀ yín, torí náà wọ́n ready fún yín at any time. Èèyàn kan wá sọ̀rọ̀ pé GMO ta rò pé à ń jẹ yẹn láti ya 2020 ló ti wà ní Nàìjíríà. Èèyàn kan wá lóhun intelligentsia yẹn wá sọ pé
onítọ̀wọ́ ò mọ the difference between hybrid àti GMO. GMO kọ́ là ń jẹ, hybrid là ń jẹ. Àti GMO àti hybrid, advanced GMO probably, èwo ló dá lára fún ọmọ ènìyàn compared to the original one tọ́lọ́run dá. Àwa kọ́ la dá àgbàdo, Ọlọ́run ti fún alágbàdo yẹn organically ju pé ká máa gbìn lọ. Ṣùgbọ́n àwọn olórí burúkú yìí tó ń gba Bill Gates láyè, wọ́n fẹ́ kí Bill Gates wá pa àwọn èèyàn wọn nítorí pé wọ́n fẹ́ gba owó, wọ́n fẹ́ fi ṣara nìdí. Owó tó gbà yẹn wọ́n á fi wo kú, wọ́n á fi wo àrùn. Ilé tó fi kọ́ gan ìrì máa wo. Àwọn gan wà ní nísinmi, wọn ò ní lálàáfíà torí pé kí ni ewé ojú omi tó bá ṣe dáadáa wọ́n á sùn, wọ́n á gbádùn. Over 240 million. Akínwùmí Adésínà, ikú ti wọ̀n ẹ́ o torí ìwọ tó bá gbé ikú lọ bá innocent people, ó mì pé ikú máa wọlé tọ̀wọ̀ náà. Akínwùmí Adésínà, bó bá jẹ́wọ́ àti bàbá Tinubu, Mrs. Adélẹ́yẹ of NAFDAC, Dr. Professor Adélẹ́yẹ, tọkọ ẹ̀ náà jẹ́ politician, lẹ́tọ̀ ọ̀bọ̀ wípé kán gbé GMO or hybrid seed wá sílùú fún wa, kán máa fi àìsàn pa wá ní díẹ̀. Wọ́n láwọn alálẹ̀ ò ní dáríjì yín o. Àwọn èdìdí ọ̀run máa fún yín, ẹ̀yin náà wọ́n á fún yín pa. Ikú ti wọlé ẹ̀yin náà o. Àrùn máa gbé yín dé o. Ẹ máa gbé léṣòde o. Ìmí máa kú kún ẹ́ lálàjẹ́ pé sick. Torí pé kí ni ikú àti àrùn òun lè ń gbé wá bá 240 million people. Torí pé ẹ rí pé wọn ò lágbára, wọn ò lẹ́fọ̀n, wọn ò lé nǹkan náà, wọn ò ní connection, wọn ò lówó lọ́wọ́. Ṣùgbọ́n ẹ̀yin ní agbára tẹ́ ń lò tó lòdì sí ìjọba Ọlọ́run. Ìdájọ́ máa dé o. Ní ìwà bá yín jẹ́ ọmọ Yorùbá gidi, mo fẹ́ wá ṣí wa létí ní sensitize your soul, your mind, your heart. Kẹ́bà lè mọ̀ pé àwọn tó ń rúlu wa yìí, wọn ò nífẹ̀ẹ́ èèyàn kankan àfara wọn àtàwọn ọmọ wọn. Wọn ò dẹ̀ nífẹ̀ẹ́ ọmọ wọn. Nítorí tó bá nífẹ̀ẹ́ ọmọ wọn, wọ́n mọ̀ wípé táwọn bá ṣèkà fún ọmọ ọlọ́mọ, kò sígbà tí ò ní padà sí orí àwọn ọmọ wọn. So wọn ò nífẹ̀ẹ́ àwọn ọmọ wọn. Akínwùmí Adésínà, ìwọ kò lùdù pẹ̀lú Bill Gates tí àwọn ọmọ Amẹ́ríkà tó ń wá bó ṣe máa sọ̀kò pa torí bó ṣe ń gbọ́ ọmọ inú ẹ̀sùn ló ń dárakára pẹ̀lú Jeremy Epstein. Kéèsì ẹ̀ ti wà, ó sì wà, wọ́n fẹ́ dájọ́ fún. Ẹ̀yin wá gbà wọlé, bàbá Tinubu ń gbóyè lé lórí. Bí bàbá Tinubu ṣe gba àwọn Ṣàgúrì láyè tó ti ra ìdajì Èkó, ọmọ àlè tó ń fọwọ́ sí júwèlé bàbá ńlá bàbá ẹ̀ ní bàbá Tinubu. Ṣàgúrì ló ní Banana Island nínú tí ẹ bá bọ̀ yìí. Omi máa tó wọ tsunami máa tó dé, ó máa wọ sí Atlantic Ocean, ẹ̀sùn ocean. This same bàbá Tinubu tó ṣe EIA sí Calabar road, Coastal road tó fẹ́ ṣe o environmental impact assessment. Tó bá ṣe ni flooding tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ń sìn kò ní ṣẹlẹ̀, but nítorí pé bàbá Tinubu gbogbo gbèsílẹ̀ ayé ẹ̀ owó ni. Tí o bá think of owó, I think of more money. Kò kíá ẹni àmọ̀rí, mo ti sọ fún yẹn ní àmọ̀rí yóò bá kú ni. Bàbá Tinubu bẹ́ ṣe rí yẹn tó bá ní kó lọ mú first born ẹ̀ gan wá láti lo third term, bàbá Tinubu á fàálẹ̀. A ní ṣe pé òun á tọ́jú ọmọ mu. That is how wicked this man is. Gbogbo yín jùlù tẹ̀lé, òun ló máa ṣe, òun lọ́lọ́run gbé síbẹ̀. Ọlọ́run gbé síbẹ̀ bọ̀ tó ń pa yín lẹ́kún. GMO yìí ó ti wà ní South Africa bíi 20 years. Ǹjẹ́ àwọn èèyàn wa, àwọn agric expert wa, àwọn intelligentsia wa, àwọn educated miseducated elite wa, ǹjọ́ fi ti South Africa kọ́gbọ́n? Ó wà ní Kenya, ǹjọ́ fi ti Kenya kọ́gbọ́n? Wọ́n fẹ́ káwa náà wá kú. Àti ẹ̀mí kú bọ̀rọ̀. Àwọn máa sìkì ọ̀sẹ̀ẹ̀sẹ̀ oṣooṣù, kò dẹ̀ hospital tó máa tọ́jú wa. Tó hospital bá wà, a lè sanwó ẹ̀. Àbí kì í ṣe the same hospital ní ṣímà máa ń dà lọ lọ́mọdún kan àtọ́sùn mẹ́sàn-án kú síbẹ̀. Ẹ ti ń pa mẹ̀kúnnù, ẹ máa bẹ̀rẹ̀ sí ní para yín. Nítorí pé ẹ rò pé ẹ lè sanwó hospital, ẹ san 20 million, ẹ pàpà kú. Àwa tá àwa lówó san yẹn, àánú Ọlọ́run á dìde, á wò wá sàn. Ṣímà máa ń dà ti sí hospital Lagos clinic hospital sí yìí o. Ẹ máa settle out of court, àbẹ máa bò mọ́lẹ̀, yìí kí ìtẹ̀ bá fẹ́ kẹ́ ṣe. Bẹ́ ṣe ń pa wá, lọ́lọ́run máa rán ikú sílé ẹ̀yin náà. Bàbá Tinubu, ẹ wo àwọn tó surround yín.
wọ́n ní INEC gbé profile yìí jáde wọ́n ò rí elementary school tẹ́ lọ ó yẹ kẹ́ challenge INEC ní pé kí ló ṣe é Ansaru Bọ́kà ni mo lọ Anglican school ni mo lọ Èkó boys high school ni mo lọ wo result mi lọ sí school kó lọ wo profile mi bàbá Tinubu wọn ò rí ilé ìwé tẹ́ lọ mo dẹ̀ mọ̀ pé lọ sí school mo mọ̀ pé lọ sí school ṣe mọ́ wáyé ẹ fẹ́ ká mọ school tẹ́ lọ nítorí pé orúkọ tẹ́ ń jẹ́ kì í ṣe Bọ́lá Tinubu ẹ lọ sí school gbọ́sẹ̀ ẹ̀ bá lọ sí school òyìnbó tẹ̀ ń sọ lẹ́nu ní mo lẹ́ ti gẹ̀ẹ́tì ẹ̀ àwọn tí ò lọ sí school broken English ló ń sọ English yìí ṣì wà up to par ẹ lọ sí school but ẹ fẹ́ sọ ilé ìwé tẹ́ lọ pẹ̀lú orúkọ tẹ́ ń jẹ́ nítorí náà ẹ fẹ́ kẹ́ni ìpòdì mọ orúkọ tẹ́ ń jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nítorí náà mo ṣe pé yín náà máa lè you are ashamed you are not proud of your identity tó bá tiẹ̀ jẹ́ akúṣẹ́ làwọn tó bí it does not matter ibi tọ́lọ́ fẹ́ kẹ́ gbà wá nìyẹn àwọn parents mi ò kì í ṣe multi-billionaire wọ́n rí jájẹ wọ́n rí mu lọ́tọ́ wọn ṣe multi-billionaire bí àgbà ní mi òun ni máa pè ní multi-billionaire or millionaire gbà yẹn but I'm very proud of them especially my mother abiyamọ ni abiyamọ fọjá gbọ̀rọ̀gbọ̀rọ̀ oníṣẹ́ ńlá ìyá mi ṣe gudugudu méje yàyà mẹ́fà kó tó jẹ́ pé Ọlọ́run gbogbo ará àdúgbò ló mọ orí èèyàn tí ìyá mi jẹ́ nígbà tí ìyá tèmi kú ní area central Lagos yẹn àwọn ọmọ Igbo wọ́n kàn sí ṣọ́ọ̀bù wọn fún ọ̀sẹ̀ kan nítorí ìyá tèmi ẹ rò pé gọ́fìnà ló kú kò síbi tí wọn ò rójọ́ ìyá mi dé pé obìnrin yẹn ìyá mi pẹ̀lú bí ó ṣe ń jẹ́ mílíọ̀nìyà ó ń yáyàn ní 250,000 naira kò dẹ̀ rí gbà kó tó kú ìyá mi ń rán ọmọ ará àdúgbò ó ràn wọn sí sùn torí pé ó fẹ́ kọ́ sórí ire bí ọmọ tòun bàbá Tinubu ẹ̀mọ̀ ẹ̀gbọ́n mi o ẹ̀dọ̀ mọ̀ kó sound ìbàjẹ́ alágbárí ni ẹ̀gbọ́n mi ẹ mọ̀ ẹ̀yin náà lẹ́pẹ́ jáde síkú lọ́wọ́ ẹjẹ́ a máa kẹ́lẹ̀ yín lórí bàbá Tinubu ẹjọ́ ń sọ lọ́wọ́ yín o bàbá Tinubu èmi ò mọ ìdájọ́ tí Ọlọ́run máa dá yín ọ̀tẹ́lẹ́ṣẹ̀ yín ò ní lọ lálájìyà ẹjẹ́ ń sọ lórí yín ó ń sọ lọ́wọ́ yín gbogbo àwọn ọmọ tẹ́jẹ́ kí Fúlàní pa for no reason nítorí pé ẹ refuse deliberately láti ní safety security architecture tó gbóná tẹ́ ẹ̀ bá ní Ibrahim Traore ní kí òun wálé wá ẹ̀kú yín ẹni kó gbọ́wọ́ ọjọ́ kò jẹ́ dání you can handle it ṣe ẹ̀ handle ẹ̀ ṣe rí ṣe bàbá Tinubu wọ́n ní ìtò ṣẹlẹ̀ yìí lóòótọ́ káṣáàtì lọ́mọ gbà ní obìnrin lẹ́jọ́ ọkùnrin lẹ́jọ́ àní káṣáàtì péjọ wọ́n lẹ sọ ransom 5 billion bàbá Tinubu gbogbo tẹ́ máa fi tún ìlú ṣe ransom lẹ́ ń sọ àwọn onírò rìbádùn wọn ní kó má gbà àwọn Bello Matawalle wọn ní kó demand ẹ̀dẹ̀ ń sán ẹ wá lólórí ni yín I make bold to say that you're a bastard olórí burúkú ni yín gbogbo wọn tẹ́ máa fi tún ìlú ṣe àwọn Boko Haram àwọn ISWAP àwọn Lakurawas àwọn Memunat àwọn Memubati àwọn lè fi ń san fún wọn wá lọ wọn tún ra more sophisticated arsenal nínú tí wọ́n bẹ̀ wọ́n bímọ jọ almajiri 15 million almajiris in a country like Nigeria it's not a disaster it's a curse èpè ni wọ́n ti ṣépè èpè yẹn dàbí ipò ti mọ́ wa tí ò bá mọ́ wa in the 21st century 5,000 megawatts fún 240 million South Africa wọ́n tó 60 million bí i 40,000 megawatts náà ní pẹ̀lú gbogbo owó tó ń jáde ní Nàìjíríà lómi drinkable clear pure water láti máa ra rágọ́lìsì bàbá Tinubu ẹ̀dẹ̀ lólórí nìyí ẹ̀dẹ̀ lẹ́gbẹ́ ìlú òyìnbó ẹ̀yin àtìyàwó yín abíyágbá ẹgbẹ́ Amẹ́ríkà yìí kí lẹ land wọ́n lọ lè mú ọmọ kúrò ní oko ẹ lè mú oko kúrò ní ààrẹ ẹ wá sí Amẹ́ríkà rí bí ìlú ṣe rí ẹ̀yin dẹ̀ ẹ kọ̀ àìwé olórí burúkú tẹ̀ ń ṣe ẹmọ tẹ́fẹ́ mú díẹ̀ mọ́ọ̀lù tẹ́ dálẹ̀ tírú ọba ọ̀nì ẹmọ tẹ́fẹ́ gbà ń díẹ̀ ìyẹn náà ń support nǹkan búburú torí kó fẹ́ rí jẹ nídìí mọ̀dàrú àwọn alálẹ̀ àwọn tó nílẹ̀ àwọn grandfather great grandfather ẹ̀ tó bá yá wọn jẹ́wọ́ ibi tó máa sọ sí ẹni ò ní ṣépè fún wọn tó rántí ní kí n má bù wọn mọ́
ṣùgbọ́n àwọn bàbá ńlá bàbá ẹ̀ gbogbo ẹ̀yin ọba làwọn bàbá ńlá bàbá yín máa jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín. Ẹ ti gba àbọ̀dẹ̀lé wa lórí, ẹ ti tà wá, ṣùgbọ́n ẹ̀ ní lọ, ẹlẹ́ṣẹ̀ yín ò ní lọ láláì jìyà. Àṣepamọ́ lọ́wọ́ o, kò ṣe àṣegbé o. Fúlàní tún máa wọnú ilé láìpẹ́, wọ́n máa pa ọba, ẹ lọ kọ sílẹ̀. Ọba tó máa pa, I don't know, and at this point I don't bloody care. Torí ẹ̀yin gan ẹ̀ ń gbé ikú wá bá wa. Fúlàní kan jáde ó ní òun ti fún ọba kan bí baálẹ̀ ní 3 million. Torí náà òun ní the audacity, the right, the temerity, the tenacity láti wọnú gbó kó ń ṣe nǹkan tó ń wù ú. Tó ń bá dẹ̀ ṣe tí ò bá tẹ́yìn lọ́rùn wá bẹ́ orí bọ́lẹ̀, kò sí nǹkan tá lè ṣe. Dr. Aborode from Germany, ó wá ó dá oko sílẹ̀, ó gba 200 employees. Fúlàní lọ́bẹ̀ ó lọ jẹ gbogbo oko ẹ̀, ó complained, wọ́n bẹ lórí. Ibẹ̀ ló yẹ káwọn ọmọ Yorùbá ti mọ̀ pé a ti wọ ga o. Kí la ṣe? Asunkún, anojú wa. Fúlàní continue láti máa pa wá. Àwa la láwọn lórí. I put it to all of you. Ẹ̀yin tí nǹkan kan burúkú ò tí ì ṣẹlẹ̀ sí, ṣé tán bá pa yín lọ́mọ àbọ̀kọ ẹ̀ dákẹ́. But nítorí pé wọ́n ń pọmọ lọ́mọ, àwọn tẹ́ ẹ̀ mọ̀ ni wọ́n ń pa wọ́n. You don't want to say anything. Ẹ fẹ́ lanu ẹ̀rù ń bà yín, ẹ fẹ́ kú. Tẹ bá sọ̀rọ̀ tẹ bá kú, àwọn èèyàn mọ̀ pé nítorí pé sọ̀rọ̀ ni. But ẹ fẹ́ kú nínú ilé yín, tẹ́nìbọ́dì ò ní mọ̀ pé kú sínú ilé. I am not sorry for us, oh. I am disappointed. I am not sorry for us. I am disgusted. I am not sorry for us. I am flabbergasted. I am not sorry for us. I am deeply heartbroken. Ipe àwọn tó pè ní ọmọ olóye ọlọ́gbọ́n tá pèrè wá pé akàwé ìwé kí la kà nígbà tá rò tó tá lè stand on it. Tá fẹ́ máa tẹ̀lé òtítọ́ àti irọ́ torí pé ó wà convenient. But is it right? Pé ká wà nílùú ká má rí omi mu. Ká wà nílùú òun ni mo wà l'Amẹ́ríkà. In the last 26 years, ẹ̀yin ọmọ ìyá mi, let me say it in English. In the last 26 years I've been sick in America. I have not paid 1 red cent for 6 surgeries. 3 cancer surgeries costing over 1 million, 2 million. I've been paid. I did not pay a red cent. I had 3 surgeries to have a child in America. I did not pay a penny. I have diabetes. In the last 8 years, I have not paid 1 red kobo. Yes. Support him if he's doing the right thing. Tell him to divide us so that Yorubas can go and progress as progressive elements. I will support him if he's doing the right thing. But Baba Tinubu is borrowing. He has used all our assets to borrow, and he's not using the borrowed funds to elevate the structure. He's not using the borrowed funds to improve the lives of the common man. I'm a common person. I have families. I have been in America in the last 26 years again. But I can tell you, as of today, I just collected a sensor. A sensor that is worth over 500,000. I did not pay 1 penny. I would have died if I didn't have this. But I have it and I didn't pay for it. So if you want us to support him, Baba Tinubu should have a mentor. He should have people that tell him the truth, the honest, bitter truth. Therefore, if you are saying support him, are you being emotional? We should support him because he's a Yoruba man or because he's a competent man and he loves his people and he loves the righteousness of doing the right thing. If Baba Tinubu gives water, is it only going to be for his family? It's going to be for the whole country, and they will have something good to say about him. It shouldn't be for the rich alone. The poor cannot even send their children to school because they cannot afford secondary school anymore. Then tell him when is he going to do it. He has lawyers, constitutional lawyers like Femi Falana, like Baba Babalola. Those are brains he can use. But instead, it is people like MC Oluomo, the hooligan, that is turning into instant millionaires. It is people like Adoso who cannot give him sound economic fiscal policy, financial policy, monetary policy.
economic acumen to get us out of this doldrum. Why does Baba Tinubu, President T-Pain, has to surround himself with lackeys, ass kissers, and not people that can look at him and say, no, President, I'm not supporting this. Because 1, 2, 3 is not going to work out. If it works out, it's not going to last. If it lasts, it's going to bring us chaos, calamity. No, sir. I'm not supporting this. Ọmọ àti bàbá ń jà. Ṣé President Tinubu àti àwọn opponent tó máa láwọn agree? Ṣé lórí ọ̀rọ̀ tó concern wa ni? Àbí wọ́n fẹ́ satisfy their selfish self-aggrandizement? Ṣé selfishness ìtara wọn ló ń jà fún ni? Torí ó ní bàbá Tinubu wọ́n lọ bá bàbá Tinubu pé nǹkan báyìí ò right. Ó ní bàbá Tinubu sọ pé I'm not going to make anything easier for my opponent. Ṣé opponent bàbá Tinubu tí bàbá Tinubu bá fún wa lómi? Ṣé àwọn opponent nìkan ló máa gbádùn? Àbí over 240 million people? Tí bàbá Tinubu bá reduce owó epo, ṣé opponent nìkan ló máa gbádùn ẹni? Àbáwọ̀ ọmọ Nàìjíríà. Tí bàbá Tinubu bá fún wa níná, ṣé opponent nìkan ni àbí àwọn ọmọ tálákà, àwọn ọmọ aláìní? Lágbára Jésù, my brother, I'm liking your comments. But ẹ bá wa wá ẹni tó mọ bàbá Tinubu. Ọlọ́run sọ fún mi pé bàbá Tinubu ó lágídí. Wọ́n sọ̀rùn bí ọrùn máṣíìnì ìbò kan nígbà. Mo wá ń bẹ Ọlọ́run pé Olúwa ìwọ ló dá. Báwa fọ́ ọkàn àyà ẹ̀ kó tiẹ̀ gbọ́. Ṣé fẹ́ sọ fún mi pé bàbá Tinubu èèyàn kan lè bá wọn sọ̀rọ̀? Ṣé bí Wọlé Ṣóyínká lóhùn ọ̀rẹ́ wọn? Ẹ gbọ́ nǹkan tí Wọlé Ṣóyínká gan sọ. Ṣé bí Wọlé Ṣóyínká yìí ló bá bàbá Tinubu lọ sí Brazil? With the help pé tó bá dé, I put the right policies in place. I am praying. My dear, if I tell you how many days I have prayed before I bring my mouth out, I refuse to bring my mouth out to even speak until God says, if you do not talk, you are ready to come home. Baba Tinubu, kì í sọrí àpẹẹrẹ tí ẹ ní Nnamdi ṣe. Kí ló tó try Nnamdi? Kán dájọ́ yẹn bó ṣe kán dá. Bóde jọ wà bẹ́ẹ̀ tó ń pààyàn, ẹ sọ fún mi èèyàn mélòó ni Nnamdi pa? Gbogbo àwọn Boko Haram tán láwọn àwọn rehabilitate nílùú wo lèyí ti rí tó rehabilitate murderers. Baba Tinubu rehabilitate wọn. Wọ́n fún wọn lọ́wọ́, wọ́n rán wọn lọ sí Mecca with 10 million individually, 10 million fún àwọn Boko Haram. Ẹ̀yin ará mi ẹ jẹ́ ká rọrí, ẹ má jẹ́ kí sentiment bá yé wa jẹ́. Mi ò hate Baba Tinubu, but the trajectory of his policies and his thinking is going to sink that country. Yes, he's a Yoruba man, if you say he is. And if you're a Yoruba man, as Baba Tinubu really weighed out the sufferings of his own people, if the Fulanis are suffering, they are doing it intentionally. But we are suffering not because of our own stupidity or anything, but because somebody, some group or a group has decided to emasculate us, to encapsulate us and to oppress us because of who we are. Àwọn ọmọ Fúlàní fẹ́ gba nǹkan tó jẹ́ tiwa lọ́wọ́ wa. Àwọn táwa pè ní bàbá wa olórí wa, wọ́n side along with them. Ẹ̀dẹ̀ ní ká dákẹ́ ká má sọ̀rọ̀. Ṣọ́pọ̀nù ni wá ni. Ṣé àti ya wèrè ni? Ṣé àmukú mẹ́kọ̀ọ́ ni wá ni? Sórí wa ti dàrú ni? Ṣé wọ́n ṣépè fún wa ni? Ṣé èdì ni fún wa ni? Àti mukú mẹ́kọ̀ọ́ ni ẹ sọ fún mi ò tiẹ̀ fẹ́ jà. Bọ́tẹ́ ṣàlàyé fún wa kí ló dé tí gbogbo àwọn alágbára olówó ọlọ́lá wọ́n dákẹ́. Ṣé bàbá Tinubu dè wọ́n ni? Ààrẹ ni tó lè wọlé lọ bá bàbá Tinubu. Àwọn alágbára nínú ẹ̀mí. Nítorí pé bàbá Tinubu fẹ́ jẹ 2027 yìí ò ní kó má tún nǹkan ṣe. Ó tiẹ̀ sì lè jẹ́ ṣe bí nǹkan tó bá táwọn èèyàn bá rí lẹ̀ lọ́ máa fi lọ vote fún pé kó wọlé ní 2027. Let him do good things. Give water, clean water, portable water. Ẹ jẹ́ kó ṣe GIS. Dr. Patrick Akibola brought GIS that could have helped the Nigerian flooding all over. They didn't. They did it for 1 year and they did not do it again. Because they think Pastor Dr. Akibola is not a rich man, he's not a governor, but he's a PhD. PhD. And they did not listen. Look at how Lagos has become a lake of his own. Look at how Zamfara, Makurdi is flooding. Look at how bridges are breaking down. Because they refuse to do the necessary infrastructure thing. Yes, clean
drinkable water is enough to make people want to vote for him. Light generates industrialization. It fuels entrepreneurs to be able to, small-scale businesses, medium-scale businesses to be able to thrive and flourish and succeed. But they don't have light. How can they continue to do business? Importation cannot do it. Look at the rate. $1 is now 1,380. Who can afford that to import anything except the billionaires? In the last 3 years, Baba Tinubu has not operated the budget. And you people call him accountant. What kind of accountability is that? There is no probity. When you ask him questions, he doesn't want to answer it. He gives you a glib answer to your questions. As if to say, you can go to hell. He will do what he wants to do. And that is exactly what God told me. That Baba Tinubu is a very stubborn man. That he will do whatever he decides to do. Is that the way to run a government? Is that good governance? And you know me, I'm not fighting him. I'm bringing out the valid reasons why we ought to gather our brains together and talk to this man. Baba Tinubu should have somebody who can tell him, and there are people that are telling him, Mr. Adebayo or something, Adebayo, he's talking. He may want to be a president, but he has brought out so many things that Baba Tinubu should look at critically. But when you have the likes of Bayo Ononuga, always covering him, when you have the likes of Benomokri, who had criticized Baba Tinubu, called him all kinds of names, when you have the likes of Dele Ogun, Dele Alake, Wale Edu is been packed aside now. Cardoso, a man who is supposed to know about fiscal policy, monetary policy. Look at how he's just doling out money like a prodigal son to Baba Tinubu to do whatever he damn please. Look at how Baba Tinubu is bribing everybody rather than getting sophisticated weapons for our soldiers. Even the soldiers are compromised now. Because Kalashi, a Fulani insurgent, said those that are in the Nigerian military, they are his boys. Can you believe that? A terrorist saying that Nigerian military men are his boys. And they cannot attempt to do anything evil to him. And yet Baba Tinubu is pretending as if he doesn't know. The truth is always very poisonous until it gets to the recesses of our soul. I am 70 years old. I don't have to pretend. If by saying the truth, it will land me in hot water, let it be. But I will speak my truth to power. I have a child. I have grandchildren. My grandchildren have not seen Nigeria. They don't know what it is. If I happen to die in America, you think my son will want to come to Nigeria? No. And then my grandchildren will be hearing about a country called Nigeria. Ẹ sọ fún Baba Tinubu kó jẹ́ ká lọ. Tá bá lọ ọmọ ẹlẹ́dẹ̀ ọmọ aláṣà ni wá wálé. Àwa kan wà àti wálé. I came home to Nigeria for 10 years. I worked in First Bank of Nigeria. Go and search and ask about me. I have an unblemished record for 10 years. Mi ò jalè, mi ò yíwèé. Me, the dolowo, but I did my job 110%. Everybody knows. Even the companies I was representing as the account representative, they were giving me gifts left, right, and center. I was an ordinary officer. When they need something, they will call my MD. They will call Mr. Sanusi, Joseph Sanusi, and said, we want to see Mrs. Lawal. And just an MD Sanusi will say, who is Mrs. Lawal? Because I was not an executive officer. I'm not an AGM. I wasn't an AGM. I wasn't really a manager with a master's degree. With a master's degree, I was not a manager in First Bank, and I spent 10 years there. When I was an officer, another man that read in America had a master's degree like me. He was an AGM. Because he has long leg, fat body, he has connection, he has this, he has that. And me, I came as a Nigerian who studied abroad. And Miami, my pension now in Nigeria, I'm being given 15,000 naira. 15,000 naira is less than $10. Meanwhile, when I came back to United States, I was working 3 days, part-time job. And I'm collecting 1.9 million naira every month. 1.9 million naira is my pension in America. But in Nigeria,
where I work my ass off, where I get there 150% of my time, of my brain. They are giving me $10 every month. I don't even have access to it. Some people are stealing from my account as I'm sitting down. I have no access to my money. Meanwhile, in America, they are giving me over 450,000 monthly for Ijekuje. 450,000 naira to buy biscuits, chocolate. After that, because I am now a senior citizen, once you are 65, the government of America will give you what is called Medicare to receive health care. Your eyesight, your dental, your hearing, your walking. I am getting everything. Look at me at 70. 3 times cancer survivor. Brain aneurysm, diabetes. I have them all. But I'm living as if nothing has happened to me because of the health system. After the 1.9 million naira monthly, I have gotten it all. I got it yesterday. They're also from the Medicare. They will give me something like 180,000. There's nothing I don't use it for. I buy foot mat. I change rug. I change pillow. I don't even know what to use it for. So when I go to church, I'm always bringing the children cookies, chocolatey, that. To the extent that people are looking at me in the church. Where does this lady get all this money to buy this? American cannot be me see o. Wọ́n bí ìyá mi àti bàbá mi sí America o. I just came to America to study. Mo ń gbádùn bẹ́ẹ̀ ni pé bàbá mi ni Trump. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀. Ẹ jẹ́ ká rorí wa. Ẹ má jẹ́ kí sentiment pa wá. Everyone tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. Lagos has become a lagoon. They failed to institute the GIS. Look at what is happening on Calabar Road or Coastal Road. There was no environmental impact assessment. That's why the place is already flooded before they even complete it. Baba Tinubu àti Umahi, wọ́n ti sodomaya, wọ́n ti dín kankan náà. This same David Umahi ni ọmọ kú sínú ilé ẹ̀ tí màá ní ṣe ń ṣe conference. David Umahi should be suspended in a country that has the rule of law. But ọmọlẹ́yìn Baba Tinubu ni. Baba Tinubu ló ń tẹ̀lé pé I can get away with anything. Ọmọ tó kú sínú ilé ẹ̀ forensic kọ́kọ́ ṣẹlẹ̀ o. Wọ́n ò ṣe toxicology test kọ́mọ tó pa ọmọdé yìí o. Wọ́n lọ́nà ọmọ tó ṣe fún bàbá. Bàbá ń pariwo òun ò fẹ́ kán ṣe ní any autopsy. Tọ́mọ bá kú ọmọ 26-year-old died suddenly. There should be an autopsy. It is no longer a family issue or traditional issue. It has become a governmental issue. But Umahi is still working like a free man. Look at Femi Gbajabiamila. Somebody accused him, let's say accused, that he allegedly collected 400 million to get a job, to institute a fake agency. But if that is the truth, shouldn't Gbajabiamila be suspended until thorough investigation is carried out? That is what they call the rule of law. But Baba Tinubu is insisting that they should leave his Secretary of State. Is Baba Tinubu now the judge, the jury, and the prosecutor? And you Miami, and marry me, but no, no job, but most because other people at devalue we have devalued ourselves. At it didn't call me, Tiko Yemi. Èmi rò pé ọmọlúwàbí wa a gbọ́dọ̀ gbàgbàkúgbà ni. Gbogbo ntan rí yìí ni ọmọ yẹn mọ́ra dáradára ni. Àtọlọ́wọ́ wa àtàwọn tó kẹ̀kẹ́ wá tó ń ṣọlọ́wọ́. Wọ́n ti pàdé àpòpọ̀. Láàbí ló ń ṣe. Ẹgbọ́n tí mo sọ, láàbí òun ló ń ṣe. Tá bá wá jókòó, ta ní kò kàn wá. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, mẹ́wàá máa kàn wá. Ṣùgbọ́n tó bá máa kàn wá, it might be too late for any redemption. Nto ń bà mí lẹ́rù nìyẹn. Nítorí tẹ́ bá ń gbọ́ àwọn prophesy lọ́nà àwọn pastor kan kì í ṣe àwọn olókùrọ̀ o. Kì í ṣe àwọn olókùrọ̀ pastor o. Àwọn tá àti ẹ̀ mọ̀ tán lówó tán ní nǹkan kan bọ̀ tí ọ̀rọ̀ Ọlọ́run jáde lára wọn. Fúlàní ń plan fún wa o. Náà dẹ̀ kíá. Àwọn òkè àkàn lọ́mọ mẹ́wàá kan kí mẹ́sàn-án kú dànù. Life ò jẹ́ nǹkan kan fún wọn. Àwa la value ẹ̀. Wọ́n dẹ̀ fẹ́ gba life yẹn lọ́wọ́ wa. Pẹ̀lú ipá àti kúkú. Àwa ganu kalẹ̀ bí ìgò tàdá.
àní kò tí kan tó bá ti kan neighbor ẹ there's a probability that it may just happen to you. tó bá kan distant friend ẹ there's an inkling that you might be affected. tó bá kan ará àdúgbò ẹ it is likely that it will touch you. It will touch you. tó bá kan ọmọ ìyá ẹ nínú ẹ̀jẹ̀ ẹ ń ṣọmọ ìyá láti inú ìyá kan náà bọ́tọ́ ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ tí Fúlàní gé sí wẹ́wẹ́ tó lọ sórí TikTok tó lọ sórí Instagram tó ń fi wọ̀nyí tó ń gé private part ọkùnrin tó ń gbé sínú igi tó ní òun rè kí lẹ fẹ́ ṣe tàwa dákẹ́ pé àfẹ́ kú a máa kú yẹn o but in a disgraceful way wọ́n máa pa wá. ẹ sọ fún bàbá Tinubu o èmi ò bá já o mi ì dẹ̀ bínú but kò ṣe. Let him do his due diligence. ọdún mẹ́ta to correct the situation is too long. ṣé Tinubu àrùn èèyàn máa dúró fún ọdún mẹ́ta nínú run wá ebi ń pa wá àwọn ọmọ Yorùbá ń commit suicide on Baba Tinubu's watch. ìyàwó wọn wá ní ká gbégbé àkàrà kúlíkúlí àgbàdo ká máa lọ ṣe é small time business. ṣé ohun tí òun àti ọkọ iṣẹ́ tó fi di $22 billion nìyẹn? ṣé ohun tó ń tà nìyẹn? ṣé ohun tí ṣèyí ń ṣe nìyẹn? ṣé ohun tí ìyálóde tó ń gbé gbogbo ọjà Nàìjíríà ní lọ́wọ́ tó ń make $1 million a month or $1 billion a month ní tó ń ṣe nìyẹn? apànìyàn wọn fẹ́ kí wọ́n mú ìdà kọjá lórí àwọn ọmọ wọn tí wọ́n ń jẹ wọ́n mú wọn lọ wọ́n ń bọ̀ wọ́n ní káwọn ọmọ mẹ̀kúnnù máa rágó. ṣé bí Ọlọ́run ṣe sọ pé káyé rí nìyẹn? lóòótọ́ ẹni tó bá máa pọ̀ ọmọ ṣe wà lára wa but nítorí aláìní lọ́lọ́run ṣe dá olówó pé kẹ́ ṣàánú fún wọn bí Ọlọ́run ṣe ṣàánú fún èyí náà. The poor are always going to be with us, but it's incumbent on the rich, the wealthy, to provide assistance and support to those that cannot make ends meet. tá a bá wá ṣe tá a bá pera wa lọ́mọ ọ̀yà ẹ ti tó ẹ̀dànù apànìyàn la jẹ́. èmi sọ tèmi nítorí pé ìjọ kan máa kù mí kú Ọlọ́run mi tẹ́nìkan kan yín ò ní síbẹ̀. mo fẹ́ jíṣẹ́ fún bàbá yẹn Ọlọ́run ọ̀run pé mo jíṣẹ́ tẹran mi àbọ̀rẹ́ o Jésù àbọ̀rẹ́ o Jésù ọmọ mi jíṣẹ́ tẹran o àbọ̀rẹ́ o Jésù. That is the song I want to tell my God on that day when I exit this planet. I want to tell God, God, you asked me to speak my truth to power. I did. But look at your people. They're still hiding behind the finger. They're being smart by half. And they're still pretending that everything is going on well. Daddy, I did what you asked me to do. I did not call evil good. I did not hide under the wicked or kiss the ass of the evil one. I spoke my truth to power. Ẹ̀yin ọmọ ìyá mi ṣe rò tó ọ̀rọ̀ ẹ̀ ń sọ abẹ́bẹ̀rù láti sọ tó ọ̀rọ̀ nítorí pé ẹ̀fẹ́ kọ́ mú yín pa. Mi ò lè fọ́ọ̀sì ẹnì kankan nù yín o. Ṣùgbọ́n ó máa déwájú ó ń dẹjọ́. Mo pa àkíyèsí yín sí. Mo sọ òtítọ́. Mi ní bàbá Tinubu bàbá yín kọ́. But tí bàbá yín bá fẹ́ poison jẹ, ṣé ẹ̀ ní help bàbá yín ni pé daddy that thing is poisonous. Ẹ jẹ́ kó jẹ́ ẹni tó gbé bàbá yín ni. Ṣé tí bàbá yín bá fẹ́ já sínú kòtò ẹ ní fàsẹ́yìn kó má já sí. Bàbá Tinubu wọ́n ti súnmọ́ the edge of the precipice. Wọ́n push destruction ni. Ẹ dẹ̀ fẹ́ help bàbá yín torí pé ẹ fẹ́ sòótọ́ fún wọn. But I'm saying my own because I know that one day, one precious one day, one timely one day, one appointed one day, one ready one day, I will face my maker, my creator, the almighty God, the El Shaddai, and he will ask me, Mom, I hope to be able to stand with confidence and with boldness and tell my God, this is what I did, this is what I said. And he has it in his record. He will open the book of life and see what I've said, what I've done. Ẹ̀yin ará mi, ẹ ṣe òtítọ́. Tọ́tọ́ ni pẹ̀lú ara yín, pẹ̀lú àwọn èèyàn yín. Kẹ́lẹ̀ bá Ọlọ́run nílé. Mo sọ tèmi o, mi ò bẹ́ni kankan jà. Mi ìyẹn máa ń like bàbá Tinubu, ẹlẹ́ran ara bíi tiwa náà ni. Ó dẹ̀ lè ṣe mistakes. But ẹ mọ̀ pé ó ń ṣe mistake. Ẹ fẹ́ sòótọ́ fún.
ẹ fẹ́ máa kiss ass torí pé bí ó gbà yín láyè kẹ́ ṣe kinní kan àbí kejì ṣé tó bá gbé èèyàn 50 láyè téèyàn 200 million tó ń sọ́fà ṣé dáadáa nìyẹn. ẹni òní kò ṣe àwọn nǹkan míì tó tẹ̀yìn ọmọ Yorùbá lẹ́rù o bí irú ẹkùn ó gba Ìgbòho láyè in the first place èèyàn bí Ìgbòho bí 10 yẹ kó jáde káwọn náà ní security outfit but ibi iṣẹ́ tí Ìgbòho ń ṣe ló bá fẹ́ gbọ́ òótọ́ iṣẹ́ bàbá Tinubu ló ń ṣe o nítorí the core responsibility of the government is to provide safety security of property and lives bàbá Tinubu ò ṣe Ìgbòho is a private security architecture ó yẹ kó máa defend the companies kó máa provide for companies kì í ṣe orílẹ̀-èdè torí pé as a private security he cannot take care of 240 million. That is the work, the responsibility of the government. Yes, there are private security tó ń lágbára ní America. Organization, institutions ló ń tọ́jú ilé ìwé ní ilé iṣẹ́ ní kì í ṣe government. Government ní ọlọ́pàá, government ní Air Force, wọ́n ní Navy, wọ́n ní CIA, wọ́n ní FBI. Níbo ni gbogbo àwọn èèyàn yìí wà ní Nàìjíríà tó yẹ pé Ìgbòho ni bàbá Tinubu fẹ́ unleash kó máa lọ jagun nínú kínní kò jagun fún Farotimi and company kò já fún Akíntola and company fún Nigeria government Ọ̀yọ́ government iṣẹ́ Ìgbòho kọ́ yẹn iṣẹ́ government ni Ìgbòho gbà ṣe yẹn o so ó mìíràn pé government fail the duty wọn the main core the main responsibility government only come defend the territorial either from outside or inside external àwọn army internal àwọn ọlọ́pàá. Yes. State jurisdiction ló yẹ kó kẹta fún tó ṣẹlẹ̀ lọ́yọ̀. Ohun tó ń ṣẹlẹ̀ nínú igbó wa state tó bá ti ṣẹlẹ̀ ọlọ́pàá ló yẹ kó take care ọlọ́pàá of that state. Tó bá wá nídìí help àwọn army àbí air force tó ń sọ drone sílẹ̀ wọ́n help wọn kì í ṣe private security wọ́n fi ẹ̀mí Ìgbòho gan wọ́n fi wé nǹkan míì. Ìgbòho cannot handle 240 million people. Ẹ jẹ́ abára wa sọ tọrọ. Ó da tó fẹ́ gbèjà àwọn èèyàn o. Bọ̀ ṣé ọmọ Yorùbá nìkan ló ń gbé? Wọ́n ń gbé wọn ní Benue. Ṣé Ìgbòho tún máa lọ sí Benue? Ó tún máa lọ jà fáwọn ará Benue, àwọn ará Plateau, àwọn South East. Ṣé fẹ́ pa ni? Tó bá jẹ́ pé company kan ló ní kí Ìgbòho wá ṣe fún ọmọ ní fine. Torí private security apparatus ní Ìgbòho. Ìgbòho is not even a government official. It's a private. Gbogbo yín wá ń jùlù nítorí yẹn. Baba la mistake is an error. Kò make wa pa smart at all. Kò dàbí pé alọ́gbọ́n lórí. Tí gbogbo bá dẹ̀ ń ṣe as a private, ó yẹ kó máa sanwó fún ni. Because owó ẹ̀ ló fi dálẹ̀. Òun ló ní àwọn ọmọ tó ń lò lẹ́yìn. Ṣé gọ́ọ̀mẹ̀ntì ń sanwó fún gbogbo ni? Àmọ́. Àfi jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì yẹn employ ẹ̀. Ìpè yes, àgbéṣẹ́ ìfún ẹ̀kọ́ máa bá wa ṣe, àmà sọ yìí báyìí. Then tó bá jẹ́ bẹ́ẹ̀ kí làwọn ọlọ́pàá ṣe pè ní the security force of a city of a state of a country kí ló wá ń ṣe àpọ̀lọpọ̀ máa tẹ̀lé Ìgbòho tí ò gbà training wọn tó pé fún ara rẹ̀ ló train rẹ̀ ẹ jẹ́ wake up o ẹ̀yọ́ ọmọ Yorùbá mo mọ̀ pé ìní á bínú yín omi ò bínú sí Ìgbòho o but ẹ jẹ́ ká wake up Baba Tinubu is failing in his core responsibility tẹ́ bá nítorí kó fi Ìgbòho lẹ̀ ṣé Ìgbòho ṣe in the first place Ìgbòho ṣe olórí burúkú Ṣèyí Mákindé aṣiwèrè Buhari and probably Baba Tinubu gan mọ̀ ń pa ẹ̀ àwọn OPC mọ̀ ń pa ẹ̀ ṣé báwọn náà lọ dìtẹ̀ tó ní kọ́ lọ gbé nítorí pé ó sọ̀rọ̀ jáde ọ̀rọ̀ tí Ìgbòho sọ ló yẹ kí gbogbo wa máa sọ ẹ má pa àwọn èèyàn mi ṣé báwọn náà ni mò ń sọ nísì wọn ò gbá wa ṣùgbọ́n mọ̀ pé ó ní ìgboyà òun lọ́kọ́ fẹ́ mú balẹ̀ kán lè fi sọ fáwọn yòókù pé kagbẹ́nu dákẹ́. bẹ́ẹ̀ni ẹ̀yin tẹ́ ń support Boko Haram ẹ̀yin Boko Haram enablers ẹ̀yin Boko Haram patrons you are our short term but the Almighty is going to eliminate you. Our Almighty God will decimate you. Whichever way God is going to do it, I don't know and I don't care, but He must take care of you. Even if Baba Tinubu does not want to do anything, Baba Tinubu is just one man out of 240 million in Nigeria. Baba Tinubu, God can handle you. We may not have the ability, we are not rich.
We don't have power. We don't have any title or position. But I tell you, the creator of the heaven and the earth has all the power in his mighty hand. He will deal with you. And I'm hoping that he will deal with you in a way that will make you realize that you have heard. And to hear is human. I hope God will be able to forgive you for what you have done to your people and to the rest. To the rest of the nation. I may not be an Hausa girl, a Hausa woman, an Igbo woman, but they are human beings like me. So I will not say that Fulani should deal with them. You call yourself the president, you said you wanted the job. The job has been given to you, but you are failing in that job. If you have worked in an organization and you have performed at this low level, you will have been sacked. They will have fired you. They will have terminated your appointment. But because you are the president of a nation, in a nation where all the nonsense are going on, they have killed over 100,000 people and you have not done anything. Instead, you are rehabilitating murderers. Where do they do that, Baba Tinubu? You are rehabilitating them. You are spending 10 million individually to send these people to Mecca. What has that got to do with the elevation, advancement of a country? Performing the religious act is an individual problem. Why are you using the state, the country money to send Boko Haram killers to Mecca? Why are you spending money to build churches? Why don't you allow the pastors to do whatever they want with their faith? China does not have a church. It's one of the largest economy in the world. I doubt if they even know Jesus, because they don't want anybody bringing Bible to their country, and yet they are prospering. They are prospering. Why can't you let religious nonsense take care of itself? If the pastors want to build the church, then let them build it with the tithes and offering, not the state or the country resources for development. Baba Tinubu ṣe ya wèrè náà. Owó òlù lè fi rán wọn lọ sí Mẹ́kà. Wọ́n á dé láti Mẹ́kà, wọn ò lówó tó máa fi sanwó ilé. Wọ́n á dé láti Mẹ́kà, wọn ò ní oúnjẹ jẹ. Ẹ̀yin gan ò wáṣẹ́ fún àwọn ọmọ tó wà ní kọ́lẹ́jì. Ẹ̀ ń fún wọn ní lóònù. Wọ́n á parí skúlù tó wọn ò níṣẹ́. Báwọn ló ṣe fẹ́ sọ lóònù padà Baba Tinubu oníkòmọ́kòtọ́ ni yín náà. Ṣé wọ́n ṣépè fún yín náà? Wọ́n dì yín náà. Àwọn wí tó wọ́n ní accountant ta náà. Ta ló fẹ́ gbowó fún ọmọ onínàkúnà yín? Táwọn kan jùlù tó lẹ́yìn lẹ́ máa ṣe tẹ́lẹ̀ ń bójú wa jẹ́ tẹ́ sọ́wọ́ di wèrè kalẹ̀ ẹ̀ ń rehabilitate àwọn tó pẹ́ tó bá ṣẹ́jú tó bá pẹ́ tó bá rí ọmọ tí yín gan ní kọ́nà àwọn abẹ lórí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, tó bá rí ṣe yín tó recognize ẹ̀, wọ́n á kidnap ẹ̀, wọ́n á torture ẹ̀, and they can kill him. That is if they did not recognize. But because they know it's your son, they may not do that. But àwọn ọmọ tẹ́ ń jẹ́ kó pa ń kọ́, ṣé wọn ò lẹ́mi ni? Ṣé wọn kì í ṣèyàn ni? Ṣé kì í ṣàbí obìnrin? Káwọn ọmọ tí yín ti jáde ló ti jáde ni? Ṣé wọn lẹ́jẹ̀ lọ́rùn bíi tàwọn ọmọ yín náà? Bàbá Tinubu o, Adékúnlé ọmọlódó orin, Bọ́lá Ahmed Tinubu o, ṣọmọ ènìyàn lẹ́yìn náà ṣá. Ṣẹ́jẹ̀ tó wà lọ́rùn yín, òun náà ló wà lẹ́rùn àwọn ọmọ tálíkà. Àbẹ́jẹ̀ brown and green ló wà ní tiyín. Mo pè yín o, Bàbá Tinubu, mo ń pè yín o. Ẹ lọ tún gbogbo nǹkan tẹ́ bàjẹ́, ẹ lọ tún ṣe o. Tí ilé yín bá ń líkì tẹ́ra bẹ́ẹ̀, ṣe máa fílẹ̀ kó máa continue to leak. So that tójò bá rọ̀, a máa rọ̀ sínú ilé, abẹ́ máa tún rúfù ṣe. Nítorí pé ẹ bá ìlú ní rádaràda, ẹ̀yin lẹ́gbẹ́ tó bá ìlú jẹ́ débẹ̀ yẹn, ẹ̀yin lẹ́gbẹ́ wà. Ẹ̀yin lẹ́gbẹ́ Boko Haram wà. Ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ bá fẹ́ kẹ́ gbọ́, tẹ́ bá fẹ́ kẹ́ má gbà. Bàbá Tinubu ló lọ gbé Boko Haram wá. Kán lè fi lé Jonathan ológogoro ti bí. Òun náà jẹ́ 11.5 billion o. Ẹ bèrè lọ́wọ́ Bàbá Tinubu kí ló ń yáwó kiri sí? Owó tí Bàbá Tinubu ń yá, all the money has been borrowing. He has not used it judiciously to improve the lives or the infrastructure in the country. What is he doing with it? In the last 3 years, Baba Tinubu has not executed the budget for the nation. The fẹ́ job because ẹ̀rù ń bà yín. Ọmọ ọlọ́dọọdẹ ti dé orí yín mọ́kótó. Ó ti fẹ́ jọ lọ́rọ́ ṣayín jẹ. Reptilian cobra snake ni Baba Tinubu fi ṣayín jẹ. Baba Tinubu ti fi okùn dè yẹn. Kò dé èmi mọ́ o. Torí Ọlọ́run ti yọ mí kó mbẹ̀. I used to be conscious that ọmọ Yorùbá ń ṣẹlẹ̀, but ti ka ní Baba Tinubu. Àwọn tó bá ń kíìsì àti Baba Tinubu nìkan ló mọ̀. But tó bá ń bí ní kẹsà ìbí. Ẹ̀yin alálẹ̀ mo pè yín o.
ẹ jẹ́rìí mi o ẹ̀yin òdìdí ọ̀run mo fi ń ṣẹlẹ́rìí o mo jíṣẹ́ tẹ rán mi o mo sọ òtítọ́ àti òdodo a lè máa bá báyìí lọ ká máa pẹ́ kùdùsì fún bàbá Tinubu nígbà tó ń pa wá lẹ́kún tó ń fi kó òjijì pa àwọn ọmọ wọ́n ti sọ àwọn ọmọdé yahoo 419 scammer cultist wọ́n àtàwọn ọmọ tí wọ́n tó ń gun mọ́tò 100 million tó ń ṣe pati 20 billion olúwa ẹ ṣèdájọ́ o ẹ ṣèdájọ́ afẹ́yín pẹ́ràn yín o torí àwọn ọmọ mẹ̀kúnnù à ń ké pè yín láàárọ̀ lọ́sàn-án lálẹ́ pé kẹ́ gbà wá lọ́wọ́ àwọn amúnisìn wọ́n lágbára lórí wa nítòótọ́ yes ọ̀tún wọn lágbára lórí yín torí pé ẹ̀yin lè dá wọn ẹ dìde o ẹ dìde sọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá o àtàwọn yòókù tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ pín wa fúnra yín ohun tí ò ṣẹlẹ̀ rí ẹ jẹ́ kó ṣẹlẹ̀ bí Mósè ṣe sọ́njọ́ sí tẹ́gẹ̀ pé ilẹ̀ ẹ pé ilẹ̀ fún Ábírámù Détánì Kọ́rà àtàwọn ọmọ ọ̀rọ̀ Rúbẹ̀n pé kí ilẹ̀ lanu kó gbé wọn mì torí nǹkan tó sọ sí Moses olúwa gbogbo àwọn tó sọ pé a máa kú lọ́wọ́ Fúlàní ni ẹ pé ilẹ̀ lé wọn lórí kí ilẹ̀ kó ṣe wọ́n ó ṣe yẹ kó ṣe wọ́n ẹ sọ òkò láti ọ̀run bẹ́ẹ̀ ṣe sọ sí orí àwọn Amórítì níjọ́sí láti Bet Aaron títí dé Azeka ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀kò yẹn láti Lagos lọ sí Zamfara lọ sí Kaduna lọ sí Kano lọ sí Borno lọ sí Niger Makurdi gbogbo ibi tí àwọn apànìyàn tó ń pa wá lẹ́kún tó ń bá wà bàbá mi o alápá kábíkábí ní alápá ná ẹlẹ́wù ná alágbádá ná aṣèyí tó wù níyìn o ẹ ṣe dáadáa pẹ̀lú àwọn ọmọ Yorùbá o ẹ dárí ẹ̀ṣẹ̀ jìwọ́ tó bá pẹ́ ṣẹ̀ wa torí pé mo mọ̀ nígbà àwọn ọmọ Israẹli nígbà tó ń kọjá ìmọ̀ṣẹ́ sí yín àwọn ọ̀tá wọn lẹ́rán sí wọn tó ń jẹ wọ́n níyà Fúlàní ò ń ṣọ̀rẹ́ wa ọ̀tá wa ni wọ́n ó dájú pé a ti ṣe kankan tí ò dùn wọn nínú ni ẹ dárí jìwọ́ bàbá mi àti Ọlọ́run wa ẹ má jẹ́ ká bá bá ikú gbogbo especially àwọn ọmọ Yorùbá wọ́n fojú ọlá wa gbọ́lẹ̀ wọ́n fẹ́ sọ wá di èèyàn rádaràda játijàti olúwa ẹ má gbà fún wọn ẹni yìí ẹni ẹ̀yẹ ni ògo lẹ pè wá ẹ láwa lọ́mọ aláṣẹ ọmọ elédè tiwa ló fi ń tọrọ lágbàáyé wọ́n ń kọ́ èdè wa ní gbogbo orílẹ̀-èdè lórí ilẹ̀ tẹ́wá forí wa sọ sí wọ́n fẹ́ sáyé wa wọ́n fẹ́ kọ́ polúṣo bàbá ẹ dìde ìrànlọ́wọ́ fún wa abẹ̀yìn ni ẹ dáríjì wa ti ṣẹ̀ ẹ ti ẹ̀ sọ nínú ìwé mímọ́ yín and all have sinned we have all sinned and come short of your glory bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣùgbọ́n Ọlọ́run dáadáa ní ẹni tá a bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ẹ yóò dáríjì wa ẹ wẹ̀ wá mọ́kò náà ìṣedédé Father we beg for forgiveness and mercy let your grace fall upon us Olúwa Ọlọ́run ọ̀run ẹ ṣàánú wa ẹ má jẹ́ ká yẹ wa kó polúmọṣọ ẹ jọ bàbá wa àti Ọlọ́run wa á bẹ̀bẹ̀ ní ẹ ṣé Olúwa mo mọ̀ pé ti gbọ́ mo mọ̀ pé ti gbà ẹ̀yin ará mi Mr. Waris Mr. Nelson ẹ bá mi pín kó dọ́dọ̀ àwọn olówó ọlọ́lá àwọn ọmọ Yorùbá ògidì tó ń fẹ́ gbà pé ká máa lọ tó láwọn abẹ́ Fúlàní ìlà ọmọ wà àtúntò tó ń bá ti pa àwọn tó ń pa ọmọ àwọn bọ̀ tó ń pa àwọn ọmọ mẹ̀kúnnù lójú ẹ̀mí wọn táwọn 80 tó ń 90 bọ̀ tó ń pa ọmọ 30 tó ń rèpọ̀ ọmọ 20 tó ń ọ̀dẹ̀ fẹ́ dá sí kólúwa kó bá wa fọwọ́ kan àyà wọn kán dìde kán ní ìrònú kán ní ìbẹ̀rù Ọlọ́run káwọn náà lè bá Ọlọ́run níbi tó dáa kó má jẹ́ kí pé inú ìgbèkùn lọ́nà máa gbá wọn náà sí ẹ bá mi fi jíṣẹ́ o ẹ̀yin èèyàn mi mo appreciate yín thank you for a new month thank you that the Lord that brought us to this month will complete it magnificently graciously mercifully lọ́nà máa gbà wá lọ́wọ́ àwọn àṣebí ẹ bá mi pé ẹ̀yin ará mi thank you for always coming out thank you for your support tí n bá ti ń rí yín I get the impetus to speak to us Olúwa ní gbóhùn lẹ́nu wa ojú tẹ fi ń wò mí kò ní fọ́ ẹnu tẹ fi ń sọ ọwọ́ tẹ fi ń kọ nǹkan sí mi ẹ máa fi ríire mú dání àlàáfíà àti ọrọ̀ á wà nínú ayé yín ẹ ṣé o ẹ̀yin èèyàn mi I really really appreciate you all thank you you are a blessing to me God bless us all. dilẹ̀ o ọṣẹ yóò dilẹ̀ o ọṣẹ yóò dilẹ̀ o eléyìí ò ṣe kẹ́míkà tó máa jẹ́ skin yín òun lèmi fún ara mi lò ṣẹ́tìrẹ́nu ọkọ báyìí sìn tẹ bá gbọ́ pé pew ó ti lọ but very soon a máa tún lè ní gbogbo tó kù bí kò ju ike mẹ́ta lọ kò ju ike mẹ́ta lọ tó ṣẹ́kù gbogbo tó kù kò ju kí ni mo pè kò ju ike mẹ́ta lọ ṣẹ́tìrí ńlá tẹ̀wá lélẹ̀ big size òun ni òun tún dà òun tún yẹ ọṣẹ tí mo máa ń fi kéékèèké ẹ̀wọ̀n yìí tí máa ṣe báyẹn pé ẹwà àṣírí ẹwà mi ni big size wà lélẹ̀ big size àti medium size la ní ìsìn kò sí small size mọ́ and kò jẹ́ owó mẹ́ta lọ
bákan náà ẹgbẹ́ lẹ́yìn náà báyìí sí òun náà ti fẹ́ tán àwọn tó mẹ́nu ẹ̀ ṣe fẹ́ gbọ́ àwọn ẹlòmíì ọ̀dà méjì àwọn ẹlòmíì ọ̀dà méjì mẹ́ta pé lédíkè mi ò fẹ́ kó tán ṣe rí whitening soap wa yẹn àwọn kan rà wọn ò tí ì lójú a week not up to 2 weeks wọ́n tún ti pè mí pé lédíkè bá mi send mi ìfẹ́ kọ́ṣẹ́ yẹn tán kí n má ní extra lẹ̀ wọ́n sọ fún yín pé tó bá jẹ́ wípé ẹ má fi skin tèmi George èmi máa yí sókè remote control ni èmi ní lọ́wọ́ tí mo fi ń remote skin ti tèmi tó bá wù mí mo lè yí kó tún funfun gbòòsà tó bá wù mí máa tún yí wálẹ̀ ẹ má fi tèmi George bẹ́yìn bá ṣe fẹ́ kí skin yín ṣe wà ní kẹ́ ṣe sọ fún mi aṣọ ló pọ̀ ló yapa ẹ wá ra aṣọ ó yá says tí mo ṣe tẹ́ kó mi ní rútọ́ ẹ wá jẹ chips ọ̀rọ̀ irú àtẹ̀jà kíka yẹn ṣe pa mí lẹ́yìn àbí mi gbèsè làwọn èèyàn ti sọ pé olúwa jẹ́ kí lédíkè ṣe says àbí mi gbèsè làwọn èèyàn lọ ti gbàdúrà tì mí pé sẹ́ẹ̀ ó máa fi irú ìṣe says ni kí ni mo sọ fún báyìí ilẹ̀ gbẹni kókó wọlé lọ́tún lọ́sìn lédíkè mo fẹ́ irú 3 pack lédíkè mo fẹ́ irú 2 pack lédíkè ẹni tó rà tó kéré jù ló ra 2 pack I was like lórí pé mo ní mo fẹ́ ṣe says ojú èmi gan wá jà èyí tó ń bọ̀ lọ́nà tí mo torí ẹ̀ wá ṣe says kò ì dé o ẹ ti kó torí mi tán anyways ó sì kù ké méjì òun ni ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀ kò sí wàhálà mi ní tìtorí bó ṣe jẹ́ kí wá ní mi níta méjì náà ní says ṣẹ́rí irú 1 year kò sí nǹkan tó máa ṣe ẹ rí pé eléyìí yàtọ̀ sáwọn kẹtí máa ń display àwọn ike ọlọ́mọ rẹ́ẹ̀dì ńláńlá yẹn wọ́n ti kó gbogbo ẹ̀ tán gbogbo ẹ ti bá says lọ so ẹ̀yin tẹ́ bá nídìí kó tó di pé mo máa tún yí owó ẹ̀ sókè ó wà available báyìí fáyín irú tí ẹ bá jẹ irú lédíkè ẹ ní ra irú ń ta mọ́ ọlọ́run gbọ́ tí ẹ bá ra irú lọ́wọ́ mi ẹ ní ra irú ń ta mọ́ ó ṣúọ̀ fún mi gàrà tó ṣúọ̀ ẹ ṣọ́ra bá mi wá warm water kì í ṣe irú tẹ máa ní mo fẹ́ sebẹ̀ lọ́la jẹ́ kí n sókè irú mi lẹ̀ lálẹ́ no ibi tẹ́ tí blend àtàyín ẹ sáré bomi gbóná sí kẹ́ tó blend àtàyín tó ti padà sí fresh one ẹ jẹ́wọ́ kẹ́ wo taste ẹ̀ àwọn màmá mi alálùbáríkà ń pè mí wọ́n ṣàdúrà fún mi nígbà tí irú dọ́dọ̀ wọn tó jẹ́wọ́ báyìí àdúrà ni mo gbà mí ò gbé pè so ó ṣùọ̀ fún mi pé kò sẹ́ni tó bá dẹ̀ tún rà ẹ lè ṣe pè fún mi àdúrà lẹ máa fún mi because mo mọ̀ nǹkan tí mo ń tà fún yín nice irú tó wà pa òun ni tó bá sì gédé lílọ̀ náà ni ó wà available àlẹ́jà kankan mọ́lẹ̀ ju ẹja stockfish lọ àwọn tó ti yá yẹn nìkan la ní panla kíká o Thailand fish o magana fish gbogbo ẹ̀ kò sí kankan mọ́ store ti gbẹ ó ti gbẹ store náà ó ti dry èlùbọ́ṣu kò sí èlùbọ́ gẹ̀dẹ̀ kò sí pando yam àwọn kékèké small pack báyìí ló kù bọ̀tọ̀ ọjà wà lọ́nà àwọn small pack báyìí ní pando yam tó kù fùfú big pack ó ti tán ìtò wà lélẹ̀ 1.5 kg òun nìkan ló wà this is mama choice plantain flour àwọn tó wà nìyẹn so èyí tẹ́ bá ti fẹ́ ẹ kàn sí mi but mo nígbàgbọ́ ṣá pé either this week or next week ọjà wa máa dé padà màá tún wá pariwo ẹja ti dé o irú tuntun ti wà o tẹ́jà bá ṣe ń dé sí irú náà máa dé because ọjọ́ ń bọ̀ lọ́nà ni so ẹ wá bá mi ra tí mò ń tà ó dẹ̀ jẹ́ àwọn àdìrẹ náà lẹ bá fẹ́ gbogbo ẹ̀yin ọlọ́jọ́ bí oṣù yìí mo kí yín happy birthday ẹ̀mí aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ní agbára ọlọ́ ẹ̀yin tẹ́ bá ṣe birthday tẹ́ bá fẹ́ kí n post yín sórí page mi ẹ send àwọn picture yín sí mi pé Lady K èní ni birthday mi àbí Lady K ọ̀la ni birthday mi màá post yín sí orí page mi gbogbo lágbára ọlọ́ ẹ máa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé bákan náà gbogbo ẹ̀yin tí ẹ bá tún fẹ́ ra àwọn nǹkan àdúrà ló ń gbà agbára kọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan èlò àdúrà lọ́lọ́kan òjọ̀kan ẹ̀yin náà ṣe kí ni
ẹ kàn sí mi kẹgbá mi láago wà ń bí báyìí. Ẹ wo ohun tó wà lókè oṣù tàṣọ ọgbẹ ẹni bá dákẹ́ tara bá dákẹ́ tó bá jókòó lè tẹ̀tẹ̀ rẹ̀ báyìí ọmọ ó gọ́ nìyẹn o ó gọ́ nìyẹn o ó bẹ́tà kéèyàn máa ṣe kíni kó máa protect ara ẹ̀ lẹ̀ díẹ̀. Ẹ̀yin tẹ́ bá ní the Afcas cream àwọn cream pọ̀ ó yapa lóríṣiríṣi. This one is Afcas Beauty Plus òun lélẹ̀. Mo ní Afcas whitening lotion náà mo ní Afcas milk lotion mo ní yẹn náà mo ní wọn lóríṣiríṣi àwọn product ṣẹ́bẹ̀ yìí tẹ́ bá fẹ́ maintain skin yín mo ní àwọn àṣírí product kan bí báyìí tí ò ní ever bà skin yín jẹ́ láíláí tí ẹ ní regret wípé ẹ lò skin yín gangan òun ló máa jáde síta skin yín máa tutù ẹ máa wo skin yín báyìí ó máa wà pa kò dẹ̀ ní fún yín ní green vein ní green vein green vein kò ní sí stretch mark kò ní sí dark knuckle kò ní sí ẹ máa wo tèmi o bí mo ṣe wà mí lẹ́ni tó wò mí àfi baba God so ẹ má fi skin tèmi judge pé àwọn tó ń ta cream tó ò fine tó ò pupa báwo ni cream ẹ ṣe fẹ́ ṣiṣẹ́ ẹ má wò yẹn ẹ má wò yẹn ẹ̀yin ẹ ṣe kí ni ẹ believe in me skin yìí máa pupa ó máa clean dáadáa so bó ṣe jẹ́ nìyẹn bó dẹ̀ jẹ́ àwọn jewelries àwọn wig lẹ bá fẹ́ gbogbo ẹ̀ ló wà available ẹ má wá gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi kẹ́ bá mi turn notification bell kẹ́ dẹ̀ bá mi kọ opinion titi yín sí comment section ẹ ṣé gan mo dúpẹ́ ó dàbọ̀.